Seyi Makinde tẹ́ bá mọ̀ tẹ́ ẹ mọ̀ is not a flippant governor kì í ṣe ẹnìkan tó kọ́ máa sọ̀rọ̀ ṣá. So Wike talks because he has to say something. Seyi Makinde only talks when he has something to say. He will not come and say no. Fún àpẹẹrẹ ẹ̀sìn wọ́n ní pé Wike wọ́n ṣe media chat ẹ lè máa wò ẹ lè gbé kí ló fẹ́ sọ tí ò ti sọ rí kí ló fẹ́ kó ṣe máa ṣe ọ̀gbùn sọ̀sẹ̀ ló máa ń sọ ó ti di big common thing. We are not excited, we are not eager to watch Wike ó ti di normal awo Wike. So but Seyi Makinde sẹ́ wọ́n tún dé media chat the entire country tuned mo ṣọ́ padà náà máa wò níjọ́ yẹn. Orí ètò yìí láti máa mú oríṣiríṣi àwọn ọ̀rọ̀ tó ń lọ láwùjọ a máa gbé àwọn àlejò tí ọ̀rọ̀ yẹn kàn lẹ́lẹ́kàǹká lóní ìpele láti jẹ́ kí ẹ mọ bí ó ṣe ń lọ. Tiwa ní káwa report, tiwa ní káwa tẹ́ pẹpẹ ètò sí ojú ìwòran yín tí yín ní kẹ́yìn George o bó ṣe ń lọ. Thank you so much. Ẹ ṣeun ojú òní tiwa. Lórí ètò lónìí mo ti gbé àlejò kan pàtàkì wá sí ojú ìwòran yín. Agbo òṣèlú la lọ. Yes, agbo òṣèlú láti fẹ́ jọ fi ojú rinjú. Ẹni ọ̀nà tí mo gbé wá olóṣèlú ni ọmọ ẹgbẹ́ òṣèlú ló tún jẹ́ ọ̀kan nínú àwọn tí wọ́n ń tukọ̀ ẹgbẹ́ òṣèlú tí à ń sọ ìtàbá péré akọni àfidàlálẹ̀ gàràgà. Ẹ jẹ́ kí n máa fi àsìkò yìí kí àlejò mi. Yes, àlejò mi pàtàkì ọ̀gbẹ́ni Michael Ogunsina. Ẹ máa káàbọ̀ sílé agbára. Ẹ ṣeun Báyọ̀, mo dúpẹ́ pé ẹ pè mí sí orí ètò ìfojóníjú. Ìfojókojú. Ẹ ṣeun wá dúpẹ́. Inú èmi náà dùn láti rí yín. Inú mi dùn láti fi ọ̀rọ̀ wá yín lẹ́nu wò. Mo dẹ̀ mọ̀ pé ẹ̀yin náà ti wá kíkẹ́ bí ìbọn. Ṣé ẹ ti rẹ́dì? Kò sí wàhálà, Ọlọ́run ràn wá lọ́wọ́. Bro Mike inú torí Michael Ogunsina aka Bro Mike yẹn are you a brethren? Are you a brother? Yeah, I'm a brother. Body of Christ ni ẹ ti wá. Body of Christ bẹ́ẹ̀ni ṣeré bro yẹn ó máa ń jẹ́ ká rántí pé a ní ṣọ́ọ̀ṣì o ó máa ń jẹ́ ká rántí pé ìdílé onígbàgbọ́ láti wá ó máa ń jẹ́ ká rántí pé a ní Ọlọ́run kan tá a gbọ́dọ̀ lójú tì a ní Ọlọ́run kan tá a gbọ́dọ̀ jákulẹ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn mọ̀lẹ́bí mi ọ̀pọ̀lọpọ̀ wọn èyí tí ó ṣàdarí ìjọ wọn jẹ́ ẹran tó kó pàtàkì nínú ìjọ Ọlọ́run. So Bro Mike máa rán mi létí pé dẹ́nṣẹ́ rí Bro Mike ó ti pẹ́ àti pátá ti wà léèwé. Nígbà tí mo wà léèwé mo kópa tó pọ̀ ní student union ìdarí àwọn ọmọ léèwé. Mo dẹ̀ tún kópa tó pọ̀ náà ní student fellowship. Student fellowship ibẹ̀ ni Bro Mike. Bro Mike. All right. So thank you so much. Ẹ jẹ́ kí a kickstart ètò yìí. Ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́ àti olólùgbọ́ tí ẹ ń wòran wa káàkiri àgbáyé. Olúwaṣeun Michael Ogunsina jẹ́ adarí fún igun ọ̀dọ́ ẹgbẹ́ People's Democratic Party PDP ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tẹ́lẹ̀. Àmọ́ ní kòpẹ́kòpẹ́ ni wọ́n kàn yàn láti di alukoro PRO Public Relation Officer fún ẹgbẹ́ PDP. So now òun la gbẹnusọ tí ń lukoro fún PDP. So whatever tí ẹ bá ti gbọ́ lẹ́nu ẹ̀ lórí ètò PDP ló sọ. PDP Oyo State. PDP ló sọ. Fine. Ètò bá jẹ́ pé ojú ìwé tèmi ni màá sọ pé eléyìí ojú ìwé tèmi Michael Ogunsina ni. Okay. Àmọ́ lọ́pọ̀lọpọ̀ ọgbà ọ̀rọ̀ tí màá sọ ọ̀rọ̀ PDP. Ọ̀rọ̀ PDP ni fine. Oyo State 2023 ṣé ká padà sí 2019 ẹ jẹ́ padà sí 2019. 2019 ni GSM Governor Seyi Makinde ni àwọn èèyàn ìpínlẹ̀ Ọ̀yọ́ ti dìbò yàn wọ́n pé kí wọ́n máa tukọ̀ ìpínlẹ̀ Ọ̀yọ́ kí àwọn ni wọ́n di governor ẹ̀dẹ̀ máa rìn àjò tó lead to kí wọ́n tó di gómìnà náà. Ẹ mọ̀ pé tí ò bá sí àpéjọpọ̀ alábàáfọwọ́sowọ́pọ̀ lọ́tún lósì coalition ó ṣeé ṣe anyway àtọ́lọ́run ó ṣeé ṣe kó má sí tá a máa jẹ́ GSM but ìyẹn the rest is history right. Now from 2019 ẹ jẹ́ n bẹ̀rẹ̀ láti ibi pẹlẹbẹ gẹ́gẹ́ bí ọmọ ẹgbẹ́ òṣèlú People's Democratic Party PDP nípínlẹ̀ Ọ̀yọ́. Tán bá ní béèyàn máa ń kọrin tí ó dùn ó ń fi ti ara ẹ̀ gbọ́. Tán bá ní kẹrí ti ẹgbẹ́ PDP ìṣèjọba PDP náà ìṣèjọba PDP ní ìpínlẹ̀ Ọ̀yọ́.
máa fún mi tó wà ní pé láàrin tó máa fún mi ní score 10 pé nínú 10 fún ẹgbẹ́ ilẹ̀ ọ̀kan máa fún ẹgbẹ́ wa ní 8 nínú 10 ìṣèjọba PDP torí pé reason ni pé tẹ́bẹ́nìkẹ́ wo ẹni tó jẹ́ symbol ẹgbẹ́ wa nípínlẹ̀ Ọ̀yọ́ báyìí àwọn ní Governor Seyi Makinde àwọn ní leader party wa àwọn dẹ̀ ní ìlú dìbò yàn so gbogbo tí wọ́n bá ṣe gbogbo dáadáa wọn àti àìṣe dáadáa wọn gbogbo ìwàsí wọn gbogbo ìsọ̀rọ̀sí wọn gbogbo ìṣesí wọn láyọ̀ fi máa ń sọ bóyá PDP jẹ́ ẹgbẹ́ gidi àbẹ́gbẹ́ burúkú. So tẹ́bẹ́nìkẹ́ wo ìṣèjọba PDP ẹ wò pé olùṣèjọba Seyi Makinde ni kò sí bẹ́ẹ̀ ṣe pé orí ajá tẹ́ni koríko tẹ́ fi ṣe mójúṣe ẹgbẹ́ òṣèlú ní láti ṣe onígbọ̀wọ́ àbí àtìlẹyìn fún èèyàn láti dé ipò òṣèlú tó ń lọ tó bá dépò òṣèlú yẹn náà wàá máa ní ìfarakínra pẹ̀lú ẹgbẹ́ òṣèlú yẹn láti dé pé ẹgbẹ́ yẹn ò dàrú ẹgbẹ́ yẹn dẹ̀ ní ètò so táàbà ní parọ́ fúnra wa o Seyi Makinde ò já wa kulẹ̀ o Seyi Makinde ò dojú ti wà kódà Seyi Makinde kò fún wa ní ìdí kankan láti kábàámọ̀ pé a fi gbogbo nǹkan sí ìbò wọn gbogbo nǹkan tí mo mean ni pé àti agbára àti owó àtàdúà àti ìrìn àti àjò pátápátá la ṣe láti ṣe pé Governor Seyi Makinde dìbò wọlé 2019 àti ní so ìdọ́gbàdẹ́rùn tí ní ìbò yẹn ìbò Seyi òṣè kan rí ni mo fẹ́ràn òṣèlú ìpínlẹ̀ Ọ̀yọ́ nítorí kò fẹ́ sí ìbò kan tí ó kò kì í ní wọ́n tán pé ní tagline wọ́n ní tabasẹ́lọ káàkiri wọ́n ní Seyi òṣè kan rí ẹ jẹ́ kí iṣẹ́ yìí ò ṣe yìí ní tabalọ káàkiri 2019 wọ́n náà Seyi òkú ṣe kan rí ẹ jẹ́ kí iṣẹ́ yìí ò ṣe yìí nígbà yẹn adẹ̀dúpọ̀ lọ́wọ́ Ọlọ́run pé Seyi ṣe ọkọ̀ yẹn ó lè ṣe yọrí náà so àwọn nǹkan wo àwọn tó dàbí standard tẹ́ fi máa ń wo ìjọba torí ẹ̀ bá pé àbí ìjọba tí ó bá ń ṣe nǹkan tí àwọn èèyàn fẹ́ alákọ̀ọ́kọ́ ni ẹ wo ètò ààbò ẹ wo ọrọ̀ ajé ẹ wo ìpèsè iṣẹ́ tàbí mímú àwọn ọ̀dọ́ kúrò ní àwọn agbègbè tí ò dá síbi tó yẹ kán wà employment and unemployment ẹ wo ètò ìlera ẹ wo ètò ẹ̀kọ́ so mo lè sọ̀rọ̀ Seyi Makinde láti sìn títí di alẹ́ bọ́ àtàbáràsìkò yẹn mo lè máa sọ̀rọ̀. normally náà ẹ máa sọ ṣọ́n pé ta ni ṣé máa gbé náà bí kì í ṣe nígbò. ṣẹ́rí ọ̀rọ̀ ìṣiṣẹ́ tó gbélé. after all you are a spokesperson fún PDP Ọ̀yọ́. ọ̀rọ̀ ìṣiṣẹ́ tó gbélé bò tèmi nǹkan tí mò ń sọ nǹkan táwọn èèyàn lè fojú rí ni nǹkan táwọn èèyàn lè sọ ni fún àpẹẹrẹ ẹ jẹ́ ká ti ètò ààbò bẹ̀rẹ̀ ní 2019 tá a dé láàrin 100 ọjọ́ tá a dé our first 100 days in office ní tí Governor Seyi Makinde kọ́kọ́ ṣe ni pé wọ́n ra ọkọ̀ ayọ́kẹ́lẹ́ tuntun pẹ̀lú àwọn èròjà òde òní tá à ń pè ní modern security gadget fún ọ̀pọ̀lọpọ̀ sínú àwọn ọkọ̀ tí wọ́n rà yẹn wọ́n wá fún àwọn òṣìṣẹ́ elétò ààbò káàkiri road safety civil defence Nigerian police force Nigerian army operation burst àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ẹ má gbàgbé o pé operation burst yẹn Governor Ajimobi ló bẹ̀rẹ̀ nígbà Ajimobi ló bẹ̀rẹ̀ operation burst àmọ́ Seyi Makinde ti fún wọn ní empowerment tó pọ̀ gan ó ti rú wọn lágbára ó ti sọ wọn di a standard security intervention agency ní ìṣúná gbogbo wa ti dùn pẹ̀lú iṣẹ́ takuntakun tí wọ́n ń ṣe ní igun yẹn now lórí security yẹn jẹ́ mọ̀ pé Governor Seyi Makinde ní gómìnà tó gba Àmọ̀tẹ́kùn ṣiṣẹ́ jùlọ ní gbogbo ilẹ̀ Yorùbá ẹ má gbàgbé o ẹ̀yẹ́ máa sọ̀rọ̀ lọ ní àwọn Àmọ̀tẹ́kùn yẹn ìpínlẹ̀ 6 tó wà nílẹ̀ Yorùbá náà fún oṣù kan pé àwọn gbọ́dọ̀ ní ètò ààbò tí ó máa dáàbò bò wá ní alájùmọ̀ṣe tí ó máa dáàbò bò wá ní ẹkùn ilẹ̀ Yorùbá gúúsù ìwọ̀ oòrùn Nàìjíríà south west Nigeria àwájọ wà fún oṣù kan Èkó nìkan ní oṣù Àmọ̀tẹ́kùn gbogbo ìpínlẹ̀ márùn tó kù tó ṣe Àmọ̀tẹ́kùn Seyi Makinde ló gba Àmọ̀tẹ́kùn officers jù lọ ní south west alákọ̀ọ́kọ́ Seyi Makinde ló empower Àmọ̀tẹ́kùn officers jù lọ ní south west láìpẹ́ inú ọdún yìí láti lọ bẹ̀rẹ̀ Àmọ̀tẹ́kùn forest rangers nísẹ̀yìn láti rí i pé à ń pèsè ètò ààbò tó péye fún wọn kì í dẹ́ ṣe pé Àmọ̀tẹ́kùn ní admin office wọn ní secretariat rárá o ọ̀nà Akínyẹlé lọ́nà ọ̀nà Odò-Ọ̀yọ́ yẹn ni wọ́n fi ọ́fíìsì wọn sí láti rí i pé wọ́n á lè tètè jìgìrì sí ètò ààbò níbi tó bá ti fẹ́ ṣẹlẹ̀ káàkiri bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ báyìí ìpínlẹ̀ Ọ̀yọ́ ti fẹ́ ra private jet méjì wọ́n fẹ́ ra jet ńlá méjì fighter jet méjì surveillance plane láti máa rí i pé àwọn ń pèsè ètò ààbò wọ́n dẹ̀ ń ṣe
tó ń pè ní surveillance ọmọ káàkiri wíwò káàkiri ibi tá a bá ti fẹ́ ní wàhálà àmì níbi tí ètò àbá ti fẹ́ mẹ́hẹ̀ káàkiri ìpínlẹ̀ Ọ̀yọ́ wa yìí alákọ̀ọ́kọ́ kí dá ṣe pé Ìbàdàn nìkan náà ṣàwọn kẹ́ni yẹn sí tẹ́ bá wò Òkè Ògùn náà my God Ṣèyí Mákindé yóò dáa fún ẹ tó bá ti wà o Òkè Ògùn náà a ti ní airstrip kódà láàrin first time wa la gbé mobile squadron lọ sí Òkè Ògùn ẹ rántí mobile squadron so ní ìsìn agbábẹ kan lókè Ògùn tó jẹ́ pé wọ́n máa ń train down Nigerian police mobile police ń bẹ ní ètò ààbò mo lè sọ fún yín pẹ̀lú ìgboyà ọkàn pé bí mo ṣe máa ń sọ̀rọ̀ báyìí àjọ Nàìjíríà kan wọ́n pè ní NBS National Bureau of Statistics àwọn ni wọ́n sọ pé ní gbogbo southern states gbogbo ilẹ̀ gúúsù pátápátá ìpínlẹ̀ Ọ̀yọ́ nìkan ni àlàáfíà dé bá jù wọ́n máa sọ pé bẹ́ẹ̀ ni wọ́n ṣe sọ ni pé ìpínlẹ̀ Ọ̀yọ́ is the safest state to live nígbà kan aago kan wà ń ta Ìbàdàn kí ló jẹ yó àmọ́ ní ìsìn láti gbàṣẹ́ Mákindé ti dé kò sọ̀rọ̀ 1 million boys kò sọ̀rọ̀ gbá àwọn ọmọ kankan fẹ́ dá wà lálẹ́ kan bí kankan àbáwọn ọmọ tó ń já kíní kan gbà no kò sí kan tó jẹ́ tábánikà wo ètò ẹ̀kọ́. Bro Mike ẹ jẹ́ ká ṣe nǹkan a máa mú díẹ̀díẹ̀ nígbà míì ọ̀rọ̀ àwà kò ní sí ààyè nígbà míì àyè àwà kò ní sọ̀rọ̀ ẹ má wọrí ìwọ̀nba àyè wà ìwọ̀nba ọ̀rọ̀ àtọ̀ a máa mọ̀ ń bọ̀ láwọn bẹ̀yìn mo fẹ́ ká padà sí bẹ̀rẹ̀ ṣe mọ̀ pé gbogbo bẹ́ẹ̀ ṣe ń sọ tó ń dùn tó ń dán yìí ní ìsìn maybe because ẹ̀yin wà ní you as one of the party leaders maybe because you are in the good book of Mr. Governor so I know many of our stakeholders in the PDP Ọ̀yọ́ we have another story entirely to tell. Nípa security. No, about ìṣèjọba Ṣèyí Mákindé. So mò ń bọ̀ nbẹ̀. Ẹ já padà sí ibi ìbẹ̀rẹ̀ yẹn. Why tí àwọn kan fi ẹ já padà sí 2019 emergence of Ṣèyí Makinde as the governor of Oyo State first term 1.0 right? Yes. Kí ló dé tí ọ̀pọ̀ àwọn members or stakeholders nínú coalition yẹn kan àtàwọn party members PDP Ọ̀yọ́ kan ṣe rí Governor Ṣèyí Mákindé bíi àfibiṣólóore bíi pé use and dump bí ẹni tí kì í tẹ̀ ládéhùn ẹ má gbàgbé o pé àwọn Senator Lanlẹ́yìn ọba Aládọjà tí wọ́n wà nínú coalition 2019 yẹn gbára bí mo parọ́ ni àti àwọn tó kù àwọn jọgọ gbogbo àwọn kan yẹn nígbà yẹn rí nírí pé nǹkan tí Governor Ṣèyí Mákindé tó ṣe lágrímẹ́ǹtì pé eléyìí ó kan tòun ó kan àwa members àti stakeholders of the coalition kò pa wọ́n dẹ̀ wọlé tán kò rí bẹ́ẹ̀ mọ́ is it that Governor Ṣèyí Mákindé were overwhelmed or oversight or èmi lè sọ fún yín pẹ̀lú ìgboyà ọkàn láì dènà pẹ̀lú pé gbogbo ìlérí pátápátá tí Governor Ṣèyí Mákindé ṣe èyí tó hàn sí tó ní gbogbo ìlérí kó ló hàn sí gbogbo wa pé tí wọ́n ti ń bára wọn ṣàdéhùn àjọ símbẹ̀ o àmọ́ gbogbo èyí tó hàn sí gbogbo wa ìjọba 1.0 mo lè sọ fún yín pẹ̀lú ìgboyà ọkàn pé ìjọba alájùmọ̀ṣe ni kì í ṣe gbogbo àwọn tó dì ìjọba ẹni PDP o bóyá níjọba àbílẹ̀ ni o àbúrò níjọba ìpínlẹ̀ ti state ganself kódà mo gbàgbé pọ̀ tàbá pín kánsẹ́lọ̀ àjọ pín kánsẹ́lọ̀ ni àfáwọn náà kánsẹ́lọ̀ díẹ̀ àwọn tá a ṣe ìjọba ṣẹ́ràn tí mo ń pè Dr. Wasiu Látúbọ̀sún coalition number government yẹn Dr. Anthony Adépọ̀jù ZLP number government yẹn ẹ̀gbọ́n wa Ibrahim Kakazim Bíbíire coalition number government yẹn ìwọ̀nba làwọn yẹn inú mo lè máa kálọ báyẹn ẹ̀gbọ́n wa Tajudeen olórí ní ìwàjọwà tí wọ́n ṣe vice chairman local government coalition náà náà bá government. àmọ́ kò pẹ́ tọ́lọ́pọ̀ èèyàn náà ya kúrò lẹ́yìn mi ti parí ọ̀rọ̀ máa débẹ̀ tí mò ń lọ ibi tẹ́yìn lọ yẹn máa sọ yẹn máa débẹ̀ náà tẹ bá ní kẹ́ wò àmọ́ n tó dàbí ẹni pé ó fa gbọ́n mi sí mo tẹ́ gbọ́n sí kò tí ì tó ń tà ń retí tó fa gbọ́n mi sí omi ò tó yẹn àbí èdè tí ò yé èdè yẹn ni pé a gbọ́dọ̀ understand pé ọ̀tọ̀ ní engineer Ṣèyí Mákindé tó ń wá ticket ọ̀tọ̀ ní Ṣèyí Mákindé tó di candidate ẹgbẹ́ ọ̀tọ̀ ní Governor Ṣèyí Mákindé ṣe rí nǹkan ẹmọ tí mo ti mọ̀ nípa ìrònú mi àbí ohun tí mo ṣàkíyèsí ilé ayé pé ẹni tó lọ bá ń gbà fún téèyàn bá ti gbà fún yóò lóyàn mọ́ gbà ní o tó lọ bá gbà fún Báyọ̀ Fálékè Báyọ̀ Fálékè lọ́lọ́ ń gbà fún báyìí tá a bá sọ pé no àgbà fún Báyọ̀ Lékè ìtumọ̀ ẹni Báyọ̀ Fálékè ìtumọ̀ ẹni pé à ń bá Ọlọ́run lọ sí àárín nìyẹn no irọ́ kò lè jóun ṣé ẹ rí just Governor Ṣèyí Mákindé ti di gómìnà ìpínlẹ̀ wa gbà fún wà láyọ̀ lọ gbà fún
ayédègbà fún ayé gbà fún ìlú gbà fún ìpínlẹ̀ Ọ̀yọ́ gbà fún gbogbo èèyàn wọ́n gbà pátá pé gbà fún. gómìnà wa nù ṣé o tí wọ́n ti gbà pé ẹni àti fi ṣàdarí ó lè kéré sí wa lọ́jọ́ orí o a lè jùlọ ní ìmọ̀ o a lè lówó jùlọ o a lè níkan jùlọ o àmọ́ Ọlọ́run ti gbà fún òní Ọlọ́run ti yàn bóun ni adarí wa báyìí àwa tó gbọ́dọ̀ gbà bóun lọ́gá. ok ìbá máa ṣàìdá náà bọ́lá ti ṣe gbà fún yẹn ní agbójú. ṣe wá rí àìdá àìdá tó bá ń ṣàṣìṣe ká ní pé ìwọ̀n á ṣe àìdá lórí àṣìṣe ẹ lè sọ pé ẹ̀wẹ́ mi fẹ́ sọ pé àṣìṣe ẹ̀yẹ́ ká lo àìdá tó bá nígbà àìdá tẹ̀ ní í ṣe náà ẹ wà ká ẹ wà actually wò pé kẹ́ẹ́ kájọ wà àìdá yìí ṣé ò ṣe àìdá lè ní í ṣe lóòótọ́ àbí tẹ̀lé pé ní àṣìṣe tòótọ́ ó lè máa pè ní honest mistake fún àpẹẹrẹ ẹ jẹ́ kí n rán yín létí sà ní 2019 tá a dìbò tán tá a bẹ̀rẹ̀ sí wọ́n pín ipò àwọn náà ṣe wàhálà fún gọ́vnà Seyi Makinde a ṣe wàhálà gan àwa ọ̀dọ́ pé no gọ́vnà wa no PDP candidate ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ wa la mobilize bóyá ẹ jẹ́ ká lọ dìbò nígbà tí gọ́vnà Seyi Makinde tó kọ́kọ́ mú Seyi Fakorede inú tí wọn náà dùn gbá Seyi Fakorede kẹ̀ kó bá wa ṣe wàhálà náà kó bá wa ṣe campaign ṣe mọ̀ pé nígbà tí ìjọba yẹn máa parí ní first term Seyi Fakorede wà láwọn tó súnmọ́ méjì lọ́lẹ̀ ayé ó di ọ̀rẹ́ mi dáadáa mọ́ ọ̀pọ̀ kì í bóyá ń tá a rí kọ́ni gọ́vnà Seyi Makinde rí bóyá ń tá à ń wò kọ́ni gọ́vnà Seyi Makinde wò ṣẹ̀dẹ̀ rí gọ́vnà Ajimobi wọ́n ní pé ojúṣe adarí ni pé kò kí ń mú ọ̀rìn lọ síbi tí wọ́n fẹ́ lọ o ojúṣe adarí ni pé á mú àwọn èèyàn débi tí ó yẹ kán lọ ẹ jẹ́ kí fún genesis ọ̀rọ̀ tẹ́ bá rántí ní first time wa a ní ọ̀rọ̀ àwọn agrif wọ́n pọ̀ ní agrif party tó ṣẹlẹ̀ nígbà yẹn ni pé àwọn tó ń wò pé bí gọ́vnà Seyi Makinde ń ṣèjọba yìí ó yẹ kó kárí àwọn nǹkan along kó kárí wọn along wọ́n àjọ ní àwọn ọ̀rọ̀ àjọ ní àdéhùn báyìí kò fúfin òun náà ni mò ń sọ lẹ́ẹ̀kan yẹn pé àdáṣe tí ó máa ń hun mọ́ kò fún padà particular deal tẹ́ bá jẹ́ wá farabalẹ̀ jókòó tẹ̀wọ̀ àwọn happenings tó ṣẹlẹ̀ ẹ̀ rí i pé kò sí anybody ṣé gọ́vnà Seyi Makinde sì lè rí pẹ̀lú tí òun ṣe. Opinion yín nìyẹn. Some people will say that's opinion. Ẹ̀ẹ́dì kí ni mo rí. Because we have a lot of. ẹ jẹ́ ká wo Senator Sarafadeen Abiodun Ali. Àwọn ni wọ́n dìbò ZLP. Fún gọ́vnà. Àwọn state of gọ́vnà Seyi Makinde. Ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n jọ dìbò wọ́n ti wà PDP báyìí. Ọ̀pọ̀lọpọ̀ wọn tó jọ dìbò wọ́n ti wà PDP báyìí nígbà yẹn. Àwọn ẹni tó dìbò ní ADC lálẹ́yìn. Ọ̀pọ̀lọpọ̀ tó dìbò ní ADC wọ́n ti wà ní PDP báyìí. Kódà kí n rán yín létí dáadáa pé nígbà tó máa fi di bọ́dá ẹ̀gbọ́n mi dáadáa ẹnjìnà Akeem Ọlátúnjí kódà mo rántí pé nígbà kan kó tó lè gba àdìbò yẹn rántí pé jà wá ní 2018-19 tí wọ́n lọ sí ADC rántí wọ́n lọ gba tíkẹ́ẹ̀tì ní ADC nígbà yẹn tí wọ́n jẹ́ alága Olúyọ̀lé báyìí. àwọn ni chairman Olúyọ̀lé báyìí nígbà yẹn a pàdé ní station kan ní IBR nígbà yẹn wà ní ADC èmi lọ lórúkọ PDP ibi tó lọ́n fún lágbára ni pé 9 days to election wọ́n padà sí PDP. abẹ́ ẹ̀rọ lọ́hùn. wọ́n padà sí PDP wọ́n tún padà sí PDP gómìnà Seyi Makinde nínú ìrònú àti ìfẹ́ wọn àti pé inú gbogbo pátápátá ọmọ ìyá kan náà ni wá ẹ padà sí ipò yín ẹni fi ipò yẹn lẹ̀ ó ti ṣe díẹ̀ àwọn gbàtàn padà dé ẹ padà sí ipò yín because gbogbo àjọ wa náà ni ẹran tí gbé Adékọ́lá Adéoyè náà the former youth leader kébì tó di youth leader bẹ́ẹ̀ ni àwọn náà lọ sí ADC ìgbà táwọn náà dé padà sí ipò wọn ṣé wọn pa ẹlẹ́rìn kan ní láìpẹ́ gbogbo pátá nípa ọkọ̀ tuntun tí kò Seyi Makinde fún wọn ọkọ̀ ayọ́kẹ́lẹ́ tuntun. àwọn máa fi gọ́ọ̀nà máa fi yẹn pa ẹ̀yin lẹ́nu ẹ̀yin tí ẹ bá fẹ́ lágídí lẹ́nu. irọ́ appreciation ni. iṣẹ́ ẹgbẹ́ kì í ṣe kékeré o kì í ṣe kékeré. ok mò ń bọ̀ nbì kan. ó tẹ̀lé níbi tí mò ń lọ. broma ike máa ti lọ bẹ̀ gbogbo bẹ̀ láàdì gbogbo bẹ̀ la máa dé now fast forward 2023 will I be right to say ká ní ẹgbẹ́ APC wọ́n get ara wọn tí ẹnu wọn kò ní ọdún 2023 tí Fọlárìn gbọ́ Adélabúyé tádélabú gbọ́ Fọlárìn yìí táwọn ọ̀dà party members party leaders tí wọ́n ṣara wọn jọ dáadáa tí wọ́n wà lóṣooṣù ọwọ́ will I be right to say 2023 yẹn ìbá máa bọ̀ mọ́ gọ́vnà Seyi Makinde lọ́wọ́. àìláì ní 2019 Ajimobi wà láyé 2019 Ajimobi wà láyé kódà ó ń dìbò sẹ́nétọ̀ Fọlárìn wà láyé ó ń dìbò sẹ́nétọ̀
lọ́yọ̀ central Ajímọ̀bí lọ́yọ̀ south Adélabú wà láyé nígbà yẹn àwọn náà wọ́n dìbò factors 2019 yàtọ̀ 2019 l'Ajímọ̀bí wó Fresh FM 2019 ni wọ́n ta sí àgẹ̀rẹ̀sọ́ Oyè Olúbàdàn 2019 ni wọ́n ṣàwọn kankan tí ò rọ mẹ́tò 2019 is not 2020. ṣẹ́rí mi data lè máa bá ṣiṣẹ́ dèmi. ní data ó yà data ní 2019 gbogbo àwọn fákòtì ẹ̀sùn pátápátá wọ́n wà lé APC àlù wọn nígbà tó jọ àpapọ̀ tí kò sí wàhálà kankan láàrin gbogbo wọn àlù wọn nígbà yẹn dẹ̀rẹ̀dẹ̀ à best àwọn náà wà ń jọba wọn ní councillor wọn ní chairman àlù wọn. so 2023 kí la fi nà wọn ní 2019 a ní 150,000 vote difference la fi nà wọn ní 2019 ní 2023 a fi 307,000 votes 307,000 votes gómìnà Seyi Makinde wà lára torí pé wọ́n fa ẹgbẹ́ wọn yálé sí ni torí pé gómìnà Seyi Makinde wà lára gómìnà péréte tó jẹ́ pé ìbò second term ẹ̀ ó pọ̀ jù bó first term lọ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ máa struggle láti win dáadáa second term ni Seyi Makinde náà wọ́n dáadáa so gẹ́gẹ́ sí pé ọ̀rọ̀ fẹ́gbẹ́ya kọ́ ẹ ti sọ̀kan fún yín lónìí dọ́kítọ̀ ṣé ẹ mọ̀ pé àwọn olóṣèlú ìdá péréte náà náà tó dìbò ṣá you are a tiny fraction of the electorate àwọn olóṣèlú very tiny fraction a lọ campaign ní 2023 àwọn èèyàn ní no ẹ campaign ẹlòmíì ẹ má campaign Seyi Makinde ok pé bí o tiẹ̀ dìbò gbogbo wa dìbò Seyi Makinde àwọn ọ̀rẹ́ mi l'APC dìbò Seyi Makinde tẹ bá ní kí ló dé wọ́n ní nígbà tí ó ojú èèyàn fọ́ láàrin ọdún mẹ́rin ìyẹn ṣe báyìí ìlú Ìbàdàn ìyẹn ṣe báyìí l'Ògbómọ̀ṣọ́ ó ṣe báyìí l'Òkè Ògùn ó ṣe báyìí l'Ọ̀yọ́ ó ṣe báyìí Ìbàràpá tádé ní dìbò fún kò ṣe campaign against fún àpẹẹrẹ 27th èmi ti ń pariwo pé ẹ̀yin ọmọ ẹgbẹ́ ìṣòro APC àánú yín máa ń ṣe mí o torí tá a bá bẹ̀rẹ̀ polongo ìbò kí lásán pé Seyi Makinde ò ṣe ṣé ẹni kò dáná ni àbí ẹni kò dá títì ṣé ẹni kò sanwó oṣù òṣìṣẹ́ ni àbẹ́ ẹni kò tún léèwé ṣe àbẹ́ ẹni kò dá ọ̀nà àbí kò ṣe kílẹ̀ ẹni kò ṣe so Governor Seyi Makinde by performance ní 2023 by performance ọ̀gá wẹ̀ ó yán tán ìkànnì ọ̀gá wa fi hàn pé ohun tóun ṣe kì í ṣe pé òun kàn di gómìnà lásán òun múra wá láti di gómìnà kì í ṣe accidental leader ẹgbẹ́ àwọn tó ṣe gómìnà nípínlẹ̀ wa yìí bí fẹ́ dárúkọ anybody he is a prepared leader ni ó máa ń tó wá ṣe tẹ́gbàdé rí gbàtàndé headlong approach náà ní sí governance kì í ṣe pé bàbá mo wà ní liberty tó tó bọ́lá fún Governor Seyi Makinde tọ́gà ní láti òní lọ on the 25th of every month láàmà sanwó oṣù. láti òní lọ 3,000 táwọn akẹ́kọ̀ọ́ ń san àwọn fagilé bọ́ irú 3,000 yẹn backfire. no ṣe tẹ́ ọ̀ máa ẹ̀ka ètò ẹ̀kọ́ ní Ọ̀yọ́ State kò fi bẹ́ẹ̀ infrastructure ní Ọ̀yọ́ public schools in Ọ̀yọ́ State kò fi bẹ́ẹ̀ ṣaka ṣé ẹ̀yin náà gbà. mo gbà ṣé mo reason mo fi gbà ni pé St. Bridges mo lọ St. Bridges Mọ́kọ́lá ni mo lọ. àmọ́ ṣe mọ̀ pé ẹni tẹ́ wò ni pé ká ní pé Governor Seyi Makinde ṣe ní commitment sí education pé infrastructure education nígbà tí Governor Seyi Makinde dé ọ̀gá sọ fún wa pé to fix gbogbo school tá a ní nípínlẹ̀ Ọ̀yọ́ yìí o I need 46 billion naira láti gbà yẹn dẹ̀rẹ̀ kò sí budget wa kankan ní ọdún tí n tàn fún education tó less than 10% kódà ní ọdún kan wà tàbí fún education nìkan 21%. ẹ lè fẹ́ education kan máa apply wọ́n lè máa apply. no kò sí budget wa tó perform less than 25-20%. tó máa apply kò yẹ kí state of schools public schools in Ọ̀yọ́ State kò rí bẹ́ẹ̀ yẹn. torí pé ká ní pé wàá ṣe ní commitment education náà làwọn ìjọba tó ti wà bẹ́ẹ̀ before us ní wọ́n ti ní commitment ni kò ní rí báyìí. kí ló kàn yín pẹ̀lú ìjọba tó kọjá torí pé continuum the government ìjọba onílọsíwájú government continuum ni ẹjẹ fún ìlàkùn wọn àṣẹ dáadáa lẹ́yìn ṣe wà torí pé àìṣe dáadáa wọn ló affect àwa fún àpẹẹrẹ kí lẹ wá wá bẹ̀ ẹ máa gbọ́ St. Bridges ní primary school tí mo lọ ní Mọ́kọ́lá sáàbù Mọ́kọ́lá secondary school St. Gabriel's sáàbù Mọ́kọ́lá ní school mi tí mo lọ nígbà tí mo wà léèwé ọ̀pọ̀lọpọ̀ àwọn kíláàsì wa ni ò dáa ní òṣèlú ló ń gbà yẹn àbí ní ìsìtú Governor Seyi Makinde ẹ̀mẹ́jì ní olóyè Abíọ́dún tí àmì Suraj tó jẹ́ EA intervention special adviser lórí governor lórí education intervention ló ti lọ ẹ̀bẹ̀ pé ìwúlà lè ṣe ná ṣé ká kọ́kọ́ ra àga ni àbí ká kọ́kọ́ tún àwọn iléèwé ṣe because ohun tó ti wà dilapidated for plenty years ẹ̀dẹ̀rọ̀ ẹni tí gbà lórí infrastructure school yìí ní and quote me èmi mo sọ Michael Ogunsina ló sọ ní kó tó dé pé Governor Seyi Makinde dé sí gómìnà à ń jẹ quarter pound for this suburb ẹ mọ quarter pound suburb ni pé ẹ fi two school yìí ṣe iye báyìí láàfún yín ẹ̀yin náà lọ wá iye báyìí wá kó jẹ pàtàkì náà jọ kó nígbà tí Governor Seyi Makinde dé à ń jẹ quarter pound for this suburb ọ̀pọ̀lọpọ̀ jẹ suburb ló wà post nígbà tí Governor Seyi Makinde kó tó dé pé adé governor
a dé government nígbà tá a dé a san 2018 counterpart funding àwọn kan là wà ń jọba o a san 2019 a san 2020 2021 2022 so ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ tẹ̀ ń ṣe yẹn ká ní pé commitment governor Seyi Makinde's education ká ní pé bẹ́ẹ̀ làwọn former governors tá a ti ní nílùú yìí náà ká nígbà láwọn ṣe wà committed ni kò ní bá bó ṣe wà yìí. Okay, now kódà the last meaningful education policy tó wà successful ní state yìí lórí education ìgbàládọjà ni 10 students per class. all right ó ṣeé ṣe ká tún rìnrìn àjò ní gbogbo bẹ́ẹ̀. now journey of Omi Tuntun 1.0 to Omi Tuntun 2.0 la ṣe wáyé. Lásìkò ìpolongo ìbò Omi Tuntun 2.0 2023 campaign election, yeah. Governor Seyi Makinde ó gba àwọn ẹ̀bi kan lẹ́bi pé àwọn fail láwọn apá bíi now mo ń bọ̀ wọ́n gba àwọn ẹ̀bi kan lẹ́bi but tó bá yẹ pé ẹgbẹ́ yín lẹ́jẹ́ ẹgbẹ́ alátakò tí APC wà ń jọba ẹ máa sọ pé kókè òdìlẹ̀ ń gbà yẹn ẹ máa falẹ̀yà pẹ̀lú oríṣiríṣi release press releases here and there up and down kálẹ̀ ilẹ̀ wà lẹ́gbẹ́ alátakò now how do we PDP àti ètò ìjọba Governor Seyi Makinde how do we explain a situation to a massive project like Agbowo to fail Governor Seyi Makinde lọ́wọ́. Okay, how do we explain it to aráàlú àtàwọn tó lóye pé a massive project like Operation Light Up Oyo ó fail mọ́ Governor Seyi Makinde lọ́wọ́. ó fail. àwọn náà sọ pé àwọn gbà àwọn náà sọ pé àwọn gbà Governor Seyi Makinde. máa explain fún yín. wọ́n sọ pé àwọn gbà pé ó yẹlẹ̀ àdúró àwọn nǹkan yẹn àtàwọn nǹkan míì ọ̀nà àwọn inner roads àwọn link roads l'Oyo State láti ìrìn àjò ọdún mẹ́fà láti ìrìn àjò 2019 wọ ó ti pọ́dún méje àwọn ọ̀nà owó ọdún they are nothing to write home about. Okay, so under Governor Seyi Makinde so àwọn so how do we explain this? How do we explain? alákọ̀ọ́kọ́ ni pé ṣẹ́rí mo máa ń dúpọ́ lọ Ọlọ́run gbogbo wa pé mo jọba ìpínlẹ̀ Ọ̀yọ́ pé Ọlọ́run dẹ̀ ràn wá lọ́wọ́ láti mú mo fẹ́ mọ mi. ẹ mọ mi ẹ̀yin lẹ lómi ẹ̀yin mi náà mọ mi. Ọlọ́run ràn wá lọ́wọ́ láti ní gómìnà tí ó ní ìbẹ̀rù Ọlọ́run tó dẹ̀ ní ìfẹ́ àti ọ̀wọ̀ fún àwọn aráàlú. ọ̀wọ̀ láti jẹ́wọ́ ẹ máa gbọ́ ọ̀wọ̀ láti fún wọn pé ẹ̀yin yan mi o ohun tá à ń ṣe yìí nǹkan báyìí la lérò a pé ẹni báyìí wá láti bá wa ṣe nǹkan báyìí àmọ́ ẹni yẹn ohun tó pera ẹ̀kọ́ la bá so unfortunately I agree pé torí pé àwa la sọ fún yín pé a mọ̀ ṣojú yín I agree pé ilé aṣọ́dán pè ní honest mistake ṣẹ́ẹ̀dẹ̀ rí kí nìyẹn ẹ máa gbọ́ ṣe rí ó máa ń da tí adarí bá wà tárí adarí ò bá bẹ̀rù láti ṣe àṣìṣe tó dẹ̀ mọ̀ pé èmi ń sọ lọ́hùn ọ̀run nìkan gbígbé wà ọ̀dọ̀ Ọlọ́run nìkan gbígbé wà mi ò pé tán gẹ́gẹ́ bí Governor Seyi Makinde o mi ò pé tán àmọ́ nínú àìpé mi ẹ mọ̀ understand pé tí má fi lè ṣe àṣìṣe a jẹ́ pé kìí ṣe nǹkan tí mo mọ̀ ṣe mi ò ní mọ̀ fi síbi tí ò dá now ọ̀dọ̀ Agbo shopping complex ṣé ẹ rántí pé kìí ṣe tó dádùgbọ́n ẹ̀lẹ́mí náà ti dàgbà ṣé ẹ mọ̀ pé kìí ṣe ọdún Seyi Makinde ní Agbowo ti wà moribund Agbo shopping complex kódà nípa ìjọba APC Gbajimobi ní Agbowo ti wà ní sorry state ní o ti dá mọ́ shopping complex ló ti di ibi tó ti ṣe nǹkan tí ò dá tí mo fẹ́ máa sọ lórí atẹ́gùn ọ̀pọ̀lọpọ̀ nǹkan burúkú ló ṣẹlẹ̀ láti gba Governor Ajimobi ní trans ti wà níbi tí ò ti da the bad place tó yẹ pé tó bá dé trans báyìí àwọn dílà tó ń ta mọ́tò nìkan ló wà ń bẹ̀ wọ́n ya fọ́tò ń bẹ̀ ni wọ́n ya fọ́tò mọ́tò àwọn tó ń ta colos tankan báyìí no wà ní trans nígbà yẹn náà Agbo shopping complex not to read them about but nígbà tá a dé I hold up to responsibility ó tán pè ní responsible government nìyẹn responsible government ni pé nǹkan tá à ń ṣe yìí ok nǹkan báyìí la rò ẹ̀yin aráàlú nǹkan báyìí la bá adúrú project yẹn ẹ máa gbọ́ ok wọ́n fi ta ṣẹ̀dẹ̀rí irọ́ èyí jẹ yóò jẹ́ kọ́ ó ṣe wá rí bẹ́ẹ̀ ẹ má wọ̀ pé nígbà yẹn a bẹ̀rẹ̀ concept kan tó ń pè ní alternate project funding approach ẹ rántí ok ẹ ṣe kíní tẹ bá ṣe a lè ṣe build operate own and transfer so pé ok ẹ̀yin ẹ bá ṣe kíní tẹ bá ti padà after some time ẹ dá padà fún ìpínlẹ̀ Ọ̀yọ́ tẹ bá kọ́tán ẹ lè run ẹ after some time máa fún ìpínlẹ̀ Ọ̀yọ́ beautiful understanding but unfortunately ẹ̀ ń tagbé fún kò ṣe dáadáa and governor came and say ok ẹ̀yin ará ìpínlẹ̀ Ọ̀yọ́ mo agree pé mi ní parọ́ fún yín nítorí Seyi Makinde parọ́ why would he lie to anybody? ok pé wọn kì í parọ́ why would he lie?
kì í parọ́. okay òyìn wà relative. okay kì í parọ́. I can tell you places tó ti sọ òótọ́ níbi tó ti difficult. kódà ní Fresh FM ló ń ká ti sọ fún wa. Fresh FM ló ti sọ pé lean freedom better than fat slavery. ẹrántí Fresh FM ló ká ti sọ ṣé kí n sọ tó wọn parọ́. náà a sọ fún yín gbọ́dọ̀ agree pé agbo shopping complex asopọ̀ àwọn àtúnṣe but unfortunately ṣẹ̀dẹ̀ rí agbègbè yẹn ara honorable tí tó ṣe dáadáa jù honorable Babájídé Gabriel níbẹ̀ ló ti wá tí project yẹn náà jẹ́ kankan láyà tiẹ̀ náà but unfortunately it has happened now ọ̀rọ̀ láti ọ̀pọ̀ your project don't forget operation light yes ẹ má gbàgbé pé project yẹn nígbà tá a dé àwọn iná wa nípìnlẹ̀ Ọ̀yọ́ bẹ́lúbẹ́lú báyìí ló ń wò àwọn iná ojú títì street light bẹ́lúbẹ́lú báyìí ló ń wò àwọn afẹ́ tó mọ́lẹ̀ dáadáa so ó máa lè help night life tán try to build so wọ́n gbé wá ọ̀pọ̀lọpọ̀ government gbòkè kò yẹ ká lo diesel kò yẹ ká ṣe lè ẹ̀dẹ̀ rí pé responsible government àti intelligently smartly àti switch to a better alternative. Did you say intelligently? Intelligently la fi switch. Operation light up Ọ̀yọ́ tí wọ́n máa fi diesel àti generator power. Mo sọ fún yín pé nígbà yẹn agree. Mo sọ fún yín pé nígbà yẹn agree. Government said it. Okay, we should have used diesel. So it wasn't well. But I said it that needs to switch from amphi diesel power generator and to switch intelligently to gasoline. The ultimate goal ni pé the ultimate goal. Taxpayers money. The ultimate goal ni pé ẹ máa gbọ́ pé under government Seyi Makinde àti ní Oyo State Independent Power Project. tó yẹ pé àwọn náà máa lè mú iná fúnra wa. Intention wa ni pé we will remove all of these street lights, all of this place. So the independent grid ti wa. tó jẹ́ pé it's hybrid. What you're trying to do is hybrid. By the time we parí power project yẹn, every public facility, including our street lights, pátápátá to be on it. And so any short-term plan, any medium-term plan for all those of our electricity, and a long-term plan. And don't forget that Seyi Makinde is an electric engineer himself. To understand how some of these things are supposed to work. So again, tabanike wo esoro nípa iná road. To are very àwọn ọ̀nà. The state of roads in Oyo State. Ojoojúmọ́ ariwo apariwo oníròyìn Dr. Bayo. Michael Ogunsina ló sọ̀rọ̀ ẹ jẹ́ n sọ straight to the camera. Please do. Governor Jimobi àti APC fún 96 months wọ́n lò nílùú yìí 96 months wọ́n lò nílùú yìí as governor wọ́n ṣe ọ̀nà tó 200 kilometres. Wọ́n ṣe dáná wọ́n fi lẹ́yìn fi ẹnu sùúrù wọ́n ṣe ọ̀nà tó 200 kilometres state road na mi talk am. Ẹni figure lọ́wọ́ gan ẹni start lọ́wọ́. Michael Ogunsina ló sọ pé fún ọdún mẹ́jọ Governor Ajimobi àti APC kọlọmba àfọrúnkẹ wọn ṣe ọ̀nà tó 200 kilometres ní state wa yìí. Governor Seyi Makinde completed and ongoing over 700 kilometres. ọ̀nà owó ọ̀nà mò ń sọ. ẹni sùúrù ó níbi tí mò ń lọ. ọ̀nà gbọ́dọ̀ lẹ́yìn sọ. níbi tí mò ń lọ ẹ̀ẹ́dẹ̀ dáhùn béèrè yìí ẹ̀jẹ̀ rán létí pé a fẹ́ ṣe ọ̀nà within ọ̀nà àárín ìlú. ní Ìbàdàn báyìí mo ṣe báyìí sọ̀rọ̀ báyìí ní Ìbàdàn ẹ lè rin well over 60 kilometres ní ìgboro Ìbàdàn láì wọ single portal kan. àárín ìgboro ẹnu sùúrù gbangba ẹnu sùúrù bẹ́ẹ̀ ni àárín ìgboro gbangba ẹ máa gbọ́ ẹ máa gbọ́ mo ń gbé ológun ẹrú ni mo ń gbé Ìbàdàn yìí ológun ẹrú tí wọ́n ti jáde sádùúgbò fún àpẹẹrẹ níbi àárọ̀ jẹta mo àlókè o mo lọ lọ àwọn ìyàwó mi lókè Ògùn nígbà tí mo wá wọ̀ sẹ́yìn ni mo rò pé láti ilé ológun ẹrú tí mo fi kọjá sẹ́yìn mi wọ one single portal kọ́tí Governor Seyi Makinde kò sí láti ológun ẹrú tí mo fi fẹ́ẹ̀ dé òkè o kò sí one single portal kọ́tí ìjọba Governor Seyi Makinde. Now where were we 6 years ago? Nígbà táwọn lọ campaign Seyi lẹ́ẹ̀kan sí Seyi yóò ṣe kan rí 2019 campaign a lò more than 3 hours láàrin Mọ́níyà sí Ìṣẹ̀yìn èmi ìsáré mi kọjá 60 tí máa ń drive àtọwádé tó bá kọjá 60 láàrin Mọ́níyà sí Ìṣẹ̀yìn wákàtí kan ni nígbà kan 6 years ago we were in a very solid state. Now so this ẹ jẹ́ ká wo iná route. Governor Seyi Makinde ṣọ̀nà gbòòrò wà láì wọ́n ṣe ọ̀nà tó líǹkì sí economy wa. Fún àpẹẹrẹ as I speak to you à ń ṣe ọ̀nà Ìdó-Èrúwà wà lọ́wọ́ 35 kilometre à ń ṣe ọ̀nà yẹn lọ́wọ́ àti líǹkì Ọ̀yọ́ sí Ìṣẹ̀yìn àti líǹkì Ògbómọ̀ṣọ́
sí Òkè Ògùn àti link Ìbàdàn sí Òkè Ògùn àti connect everywhere nípínlẹ̀ Ọ̀yọ́. In fact, àwọn ìjọba ìpínlẹ̀ federal government fún àpẹẹrẹ ọ̀nà Ọ̀yọ́ Sẹ́yìn federal government road ni àwọn tó nípa àwọn ìpínlẹ̀ Ọ̀yọ́ ló ń lò jù àfẹ́ kó máa complain jù láti ṣe ọ̀nà yẹn fúnra wa láti ṣe ọ̀nà yẹn dóò mo gbọ́ federal government tí táwọn ẹ̀ padà ọ̀bọ̀ àti ẹ̀ṣẹ́ náà so ẹ ká wo ọ̀rọ̀ iná road tó wà important mo ṣe báyìí sọ̀rọ̀ báyìí Governor Seyi Makinde ti fún àwọn alága council ní àṣẹ pé ẹ lọ ṣe 30 kilometres of road 30 kilometres of road ẹ lọ ṣe ẹ lọ grade ẹ lọ jẹ́ kó dájú bó ṣe wà lọ as I speak to you ọdún ta fẹ́ mú yìí ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà tí à ń complain 2026 la máa parí. àwọn èèyàn máa rí ẹ pé ìbò ti súnmọ́ inú ìbò ti súnmọ́ ẹ ti fẹ́ tajà no ẹmọ tí ò yé mi ni pé Governor Seyi Makinde ti fẹ́ tó máa ní pé ìbò ti súnmọ́ ẹjọ́ ṣé 2026 yẹn sáà lè ṣiṣẹ́ a ní budget now ìgbọ́n ẹ̀rọ ní budget ẹ ṣe ti ṣe láwọn ọdún tẹ́lẹ̀ irọ́ gómìnà ò ṣe ti ṣe láwọn ọdún tẹ́lẹ̀ ẹ̀wọ̀ priorities ní government scale of preference priorities in government priorities ní pòkè fún àpẹẹrẹ a fi ògbè fún economy wa fún ọrọ̀ ajé tá à ń gbìyànjú láti build kódà nígbà tá a dé owó tá à ń pa lábẹ́nú nípìnlẹ̀ Ọ̀yọ́ 1.5 billion ni torí àwọn iṣẹ́ mèremère iṣẹ́ tẹ̀lé pé ní àgbà ìyanu iṣẹ́ kàsíàrà tí Governor Seyi Makinde ti ṣe káàkiri àwọn ẹ̀ka nípìnlẹ̀ Ọ̀yọ́ yìí owó tá à ń pa lóṣù ti lé 7 billion láti 1.5 billion 6 years ago láì ṣe pé a increase tax burden akọ̀wé ẹ̀dín tax net ní ìṣètò amánìkan sọ orí nípìnlẹ̀ Ọ̀yọ́ ẹ̀ ní ìrọ̀lẹ́ méjì why ẹ̀rín ibi tán náwó yín sí ẹ̀rí tán náwó yín sí so ẹ̀rí intelligent practical governance so ní ìsìn mo lè sọ fún yín pé ọ̀pọ̀lọpọ̀ inner road yẹn ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ la máa fix ní ló ti wà catered for nínú incoming budget láàárọ̀ ẹ̀ ní ọ̀sẹ̀ tó kọjá ọ̀sẹ̀ tó kọjá esco meeting táwọn Governor Seyi Makinde ṣe pẹ̀lú àwọn commissioners wọn ní wọ́n ti approve 55 billion naira ẹ rántí láti ṣe àwọn ọ̀nà tó wà ní Ògbómọ̀ṣọ́ north Ògbómọ̀ṣọ́ south so l'Ógbómọ̀ṣọ́ sì ábò láti tún ọ̀nà wọn ṣe anytime from now wọ́n bẹ̀rẹ̀ sí kọ́ngílá bẹ̀rẹ̀ iṣẹ́ lójú àwọn ọ̀nà Ògbómọ̀ṣọ́ bẹ́ẹ̀ ni lọ́yọ̀ọ́ náà àwọn ọ̀nà internal link routes pátápátá la máa tún ṣe but you see mo dẹ̀ láìkí tá à ń ṣe èmi láìkí báwọn aráàlú ṣe sọ fún wa pé ẹ bá wa ṣe ọ̀nà yìí o ṣe mọ́dísìn àwọn ará ìpínlẹ̀ Ọ̀yọ́ ní ìfọkàntán pátápátá ní Governor Seyi Makinde ìfọkàntán yẹn ni pé Governor wo tó bá wa ṣe lè kò sí nǹkan mi débi sí o sọ tí ẹ láṣẹ so campaign material làwọn aráàlú ń bèèrè lọ́wọ́ wa. fine now ẹ jẹ́ nígbà tí ẹ ti mẹ́nu dé campaign material ẹ jẹ́ ká wá bẹ̀rẹ̀ build up to 2027. ẹgbẹ́ yín PDP People's Democratic Party PDP tẹ́ ń gbẹnu sọ fún gẹ́gẹ́ bí alukoro àwọn èèyàn máa ń sọ pé ilé ń yòrò ó tún ń joro ilé yín ń jò ilé yín ń sọ̀kò nationally even ní ìpínlẹ̀ Ọ̀yọ́ torí gbogbo àwọn tí wọ́n jẹ́ alátìlẹyìn gbogbo àwọn tí wọ́n jẹ́ ògúnná gbòǹgbò gbogbo àwọn tí wọ́n jẹ́ eégún mọ̀gájí ẹgbẹ́ PDP wọ́n ní ọ̀kọ̀ọ̀kan tọ́mọ wọn ń yọ ní ọmọ ń yọ ṣé ìṣàfihàn bírú àwọn hallelujah bá kúrò lẹ́gbẹ́ tẹni kò sí wàhálà àwọn èèkàn kò gùn bẹ́ẹ̀ kúrò lẹ́gbẹ́ wọ́n ní Governor Seyi Makinde sọ pé kò sí wàhálà ẹ̀yin dẹ̀ ní PR yìí how do you want to execute 2027 election. ṣe rí wàhálà bẹ̀ ni pé àwọn olóṣèlú a máa ń overrate importance wa too much. Next of all kan sí ẹ̀sà àwọn olóṣèlú. How? A máa ń overrate relative importance wa too much. Okay, that irú àwọn hallelujah yẹn they are not that important. Mo ní pé àwa olóṣèlú. Okay, ẹ̀yin. Àwa olóṣèlú. Okay. A máa ń overrate relative importance wa too much. Ní 2023 nípínlẹ̀ Ọ̀yọ́ yìí Peter Obi ní 99,000 votes. Okay. Kò sí any major political prominent person tó wà lẹ́yìn Peter Obi nípínlẹ̀ Ọ̀yọ́ yìí. Okay. Ní Delta State PDP ní vice presidential candidate Ifeanyi Okowa. Okay. Wọ́n ní Sheriff Oborevwori sitting speaker tó náà ń dìbò. Okay. Okay. Labour Party jọ́ ní councillor ó lù wọ́n àna press lórí ọ̀dùn wọn. Okay. Àti ọ̀pọ̀lọpọ̀ ìpínlẹ̀ bẹ́ẹ̀ lọ 2023 Labour Party win 12 states. Okay. PDP 12 states. Okay. APC 12 states. Okay. Àwọn olóṣèlú 12 states. Àwọn tó ẹgbẹ́ they no dey give shishi. 12 states. Àwọn aráàlú mọ̀ bí tó ń lọ wọ́n mọ̀ tó ṣe dáadáa sí wọn so táwọn olóṣèlú bá sọ pé àwa ni àwọn aráàlú ya ní alúndùmẹ̀ wọ́n ní àwọn olóṣèlú ló ń di kampu voters card ò di kampu voters card ò di àwọn olùdìbò di kampu
ebi ò di camp àwọn tẹ́bi ń pa àwọn tí ò lówó school ọ̀sán àwọn tí wọ́n lè tọ́kẹ̀ pa Christmas àwọn tó ń ronú pé ní January ìbò àsanwó school àwọn ò di camp ṣé táwọn yẹn gangan they are the real voters. ok fèrègbọn òṣìlẹ̀kùn ok gbogbo àwọn tó ń yọ lọ kúrò lẹ́yìn PDP yẹn o. ní 2027 elections fèrègbọn òṣìlẹ̀kùn àwọn aráàlú how do you tell people pé Governor Seyi Makinde ti employ almost 30,000 youth sí civil service how do you face them and say má dìbò fún PDP mọ́ how do you face àwọn arúgbó tó yẹ pé just few days ago Seyi Makinde tó fi owó tó ń gbà oṣooṣù Seyi Makinde tó fi owó kún how do you tell them ẹgbẹ́ má dìbò fún Seyi Makinde àti ẹgbẹ́ tó máa ń ṣe mọ́ how do you face àwọn tó ti gba ọ̀nà dáadáa àwọn ará Sẹ́yìn àwọn ará Ògbómọ̀ṣọ́ àwọn ọmọ LAUTECH àwọn ọmọ TECU àwọn ọmọ Aláyọ̀dé how do you face them and say má dìbò Seyi Makinde mọ́ fún PDP mọ́ how do you face àwọn tó máa jẹ enjoy ọ̀nà Ìdú-Èrúwà ẹ̀mọ ọdún tí ṣàkíyèsí lọ́ba ká tó wá mọ́ fún ọ lọ́ba beautiful process. controversy wà ń bẹ̀ yẹn. kò sí nǹkan tí ó kò sí. tó fi mọ́tò Èrúwà. kò sí controversy is everywhere. okay. Oh, it's everywhere. You know. So but look at it. How do you tell majority? Okay. Wọ́n á pẹ̀lú recent Governor Seyi Makinde, okay. Which is important. So how do you tell people? Mo fẹ́ bí ilé ìrìn so tẹ́ bá wo mo bọ̀ doctor tẹ́ bá ní kẹ́ wo so tẹ́ bá ní pé àwọn èèyàn kúrò PDP ẹni dáhùn ìbéèrè yẹn. The most brilliant person níjọba Ajimobi Mimade Adekanbi, former deputy chief of staff to Ajimobi, former commissioner for finance, this is in the PDP. Ní 2023 ẹni tó dìbò senator. Adekanbi is now in the PDP. Yes. Àwọn èèyàn sọ pé wọ́n wá tíkẹ́ẹ̀tì senator wọn wá bẹ̀ senatorial ticket àwọn èèyàn sọ bẹ́ẹ̀. PDP náà wà. Ẹni tó dẹ̀ lè gbàyàn là èèyàn máa sá. Tí ẹ bá wo ní ẹni tó dìbò senate ní Ọ̀yọ́ North under Accord Party last election yìí 2023 orúkọ ìrísínà Abiola Pella is in the PDP. Ẹni tó dìbò Ọ̀yọ́ Central ní Accord Party ní 2023 right his name is Fayose now is in the PDP. Mo tẹ̀lé máa ka fún yín ní council by council ẹ máa gbọ́ ẹni tó jẹ́ DJ campaign Adelabu 2023 mo lóye Taofik Adegboyega is now in the PDP. So Sherry, according to our last well, politics is defined as who gets what, when and how. Àwọn olóṣèlú ń gbá géèmù tí wọ́n pé so what is important for politicians is interest. Okay, ní tẹ̀mù tá àwọ̀ ibi tá àwáyé ṣé wọ́n lè dáàbò bo interest mi. Mo tẹ̀ sọ fún yín pé PDP nìkan nípínlẹ̀ Ọ̀yọ́ àwọn nìkan ní ẹgbẹ́ òṣèlú tá a mọ̀ ṣe máa aggregate interest per time. All right. Àwọn nìkan làmọ̀ yẹn ṣe. Okay. APC wà ní ogun wọ́n ní cancer ti kó aṣọ́kọ̀. APC wà ní ogun. Wọ́n ní cancer wọ́n ní kó aṣọ́kọ̀. Wọ́n ní diabetes. Ṣé ẹ̀rọ pé tó bá lárùn wọ́n ní pé early diagnosis might help. Unfortunately àwọn ti diagnose problem tiwọn ní February. To you opinion ti àwọn olóṣèlú kan náà mo sọ pé àwọn position máa pé ọ máa gbọ́ ohun tí ń wí máa tán rẹ o. Some people will say 2027 yẹn máa tough gan fún Ọ̀yọ́ PDP like now that we now have a Teslim Folarin and Adelabu tí wọ́n ti wá mingle báyìí ẹ̀gbọ́n àtàbúrò lágbo òṣèlú tí wọ́n ti wá ń tẹ̀léra wọn tí Adelabu bá fẹ́ lọ kírun Teslim wọ́n jọ ń pàdé ní ìrun jímọ̀ kan tí event kan bá wó ti jọ ń pa wọ́n pọ̀ báyìí. That was not the case in 2023. Just like that. So APC Ọ̀yọ́ ti ń tò ilé ẹ̀ ibi tí mo lọ I'm coming. APC Ọ̀yọ́ ti ń tò ilé ẹ̀. APC Ọ̀yọ́ ti ń tò ilé ẹ̀. APC Ọ̀yọ́ dẹ̀ tún ní agbára òkè. On your mandate we shall stand lókè. So ṣé tsunami ò ní gbá PD pẹ̀lú àjọṣepọ̀ Labu àti tẹ̀síwáyé ní ìsìn ṣé tsunami ẹ wá kàn mọ́ ti ṣé tsunami ò ní gbá PDP lọ lọ́yọ̀ 2027. ẹlẹ́kọ̀ọ́kọ́ ni pé let's speak to facts again. Mo like history gan because some of my family right repeat ara ẹ̀. Ní 2019 again wọ́n jọba pọ̀ ní àlù wọn àmọ́ ìyẹn pẹ́ ẹni tí wọ́n 2019 ní August 16 ìbò tá a dé kàn nípínlẹ̀ Ọ̀yọ́ yìí August 16. Local government. No, Ibadan North. Federal constituency election. Wọ́n bára wọn jà. Ìgbà tó yá wọn láwọn parí ìjà. Nílé Adélábù, tẹ̀síwá ń bẹ. Ó dẹ̀ gbọ́ ọ́fíìsì wọn ní lókè Àdòmbí. Tẹ̀síwá ń bẹ. Sàràfà Díàlì, wọ́n wà ń bẹ. Adélábù, wọ́n wà ń bẹ. Gbogbo àtẹ̀lẹ̀ pé tẹ́ ń pè ní important person yìí, wọ́n wà ń bẹ. Pátápátá ló wà ń bẹ. Àwọn afọwọ́sọ kan gbá sẹ́nẹ́tọ̀ mẹ́ta
rẹ́pù bíi méje tẹ̀sí fúlàní náà wà bẹ́ẹ̀ adélábù wà bẹ́ẹ̀ táwa dìfìtì àwọn ará bìtì wọ́n jẹ́ bá wọ́n ṣe fọ́tò àrí fọ́tò bẹ́ẹ̀ ṣe fọ́tò wọ́n sì pé àwọn jọ lọ kírun jọ àrí fọ́tò wọn bá ara wọn rẹ́rìn bá a ṣe lu APC lẹ́lẹ́kṣọ̀n yẹn wọ́n lu wọn bẹ́ẹ̀ rí àná wọn across 1240 ní kódà tó máa nà wọ́n 27 Sàràfà ní àlè wọ́n lù sí wọ́ọ̀dù wọn ibi tí mo lọ rè dókítà sá 2027 a sọ̀rọ̀ victory mọ́ ọ̀rọ̀ margin là ń sọ. margin ok bóyá ó dùn wá àbáyé náà kan láti ẹ̀ sọ báyìí ọ̀rọ̀ pé kí láà fi lù wọ́n ẹnì kí ni mo rí. ní ọ̀sẹ̀ tó kọjá tá a lọ tán yìí àwọn akọ̀ròyìn mo rí Tẹ̀sí Fọlárin ọ̀gá wa àlòkù PDP wọ́n rí wọn ní ọ̀gá wa bó ní 2027 ibo là ń lọ ẹ̀wọ̀n tó fi dá wọn ló ẹ sọ fún mi wọ́n ní ìbéèrè yìí tó bá dóṣù kẹta ẹbí mi. mo ṣe pé bẹ́ẹ̀ tó bèrè pé bọ́lá lóṣù kẹta fún yìí tó bá dóṣù kẹta 2026 bí mi ń dọ̀ lóhùn ìtumọ̀ ní pé bàbá gbogbo mi dá ń lọ. ọmọ ọgbọ́n Tẹ̀sí Fọlárin ọmọ Adédùnmú ni wọ́n mọ̀lẹ́tẹ̀ trade ìdáhùn yẹn dáhùn mọ̀lẹ́tẹ̀ ni dáhùn mọ̀lẹ́tẹ̀ nígbà ibi táwọn lọ èmi gọ́ kí n dárúkọ ẹnìkan báyìí mi dárúkọ anybody ẹ jẹ́ ibi tí ó lọ náà. ẹ ṣọ́ fún yín gan 2027 jù náà ṣe mo rí sí ẹ mọ confidence tí mo ní confidence yẹn ni pé àwọn arákùnrin wà pẹ̀lú wa àwọn tí wọ́n rí ìjọba gidi Governor Seyi Makinde wà pẹ̀lú wa àwọn òṣìṣẹ́ fẹ́ wọ́n wà pẹ̀lú wa àwọn aráàlú wọ́n wà pẹ̀lú wa gbogbo wọn ẹ jẹ́ pa ilé rìn kan pé gbogbo wọn ẹ jẹ́ pa ilé rìn kan ṣe rí gbogbo wọn Ayéfẹ́lẹ́ ló sọ pé tí 80% wọ́n ti fẹ́ràn rẹ̀ 20% lè fún wọn lẹ́ẹ̀kan máa gbé mú wọ́n lè fẹ́ràn rẹ̀ náà. ara àwọn tó lè gbé mú yẹn làwọn tí gọ́vnà tí wọ́n fi ọ̀rọ̀ secular road tí wọ́n fi hàn léèmọ̀ ibi tí mo fẹ́ dáhùn náà ni tí wọ́n dín àkàrà ní tóge tí wọ́n dín àkàrà níwájú secretariat tí gọ́vnà ní àwọn gọ́rẹ́dì láti jẹ́ inú àkàrà yẹn o àdẹ̀padà jẹ́ bẹ́ẹ̀ lórúkọ ẹrú ó dùn bàjẹ́. ok àkàrà GSM yẹn dùn. lórúkọ ẹrú GSM náà àwọn náà dín àkàrà ẹ̀dẹ̀ pa ilẹ̀. ṣé secular road yẹn ò ní farajọrú ìṣẹ̀lẹ̀ gẹ́ngẹ́n tó 2019 election Ajimobi ṣàwọn àṣìṣe kan ṣe mọ reason tó fi yàtọ̀ sọ̀rọ̀ secular road yẹn ẹ máa gbọ́ ṣe mọ́ tó fi yàtọ̀ ni pé ní ìsìn Governor Seyi Makinde àwọn aráàlú mọ̀ pé Seyi Makinde ò kì í ṣe ìkà Seyi Makinde ò kì í ṣe aláìláàánú Governor tí àwọn aráàlú fẹ́ràn táwọn èèyàn dìbò fún ni ẹ jẹ́ sọ reason fún yín àwọn tí APC tí wọ́n sponsor táwọn bàdàbà Adélabú sponsor tí wọ́n lọ ṣe àkàrà because a ní artifact yẹn lọ́wọ́ tí wọ́n sponsor tó lọ ṣe àkàrà ní toll gate lẹ́yìn tó dín àkàrà tán allegation tó tán yìí ẹ̀yin lè allege o ní Governor Seyi Makinde ẹ̀dẹ̀ máa kó fact yín wá tí ọlọ́rọ̀ bá ní. èmi máa ń tẹ̀sọ́ fún yín báyìí wọ́n bí àwọn ará àbẹ̀ yẹn àwọn tí ọ̀rìn báyìí lọ abútán fún lówó wà láti lọ sí protest secular fídíò wà tán fún lówó pé I will support yìí fídíò wà ó wà online báyọ̀ lábúlò sponsor mi ò sọ pé lọ sponsor protest o àmọ́ nígbà tí ìfẹ̀hónúhàn secular road ń lọ àìmọye engagement ní báyọ̀ lábú ní pẹ̀lú àwọn tó fẹ̀hónúhàn mọ̀ tí báyọ̀ lábú ti gbàgbé ni pé ọ̀nà 500 meters tá à ń sọ yé gan Ajimobi ló gba ọ̀nà igi ṣàwá. Ajimobi kọ́ ló ń ṣèjọba ń sè é Seyi Makinde ló ń ṣèjọba báyìí. gazetted law ni tẹ́bàdàn ti gazette kan níjọba kò sí tí ó sí tí ó lè ṣe o but gazetted law yẹn Governor Ajimobi tí ẹ̀dẹ̀ rí ọ̀nà kan wà tí wọ́n ti máa sọ̀rọ̀ nípa ẹ̀ ọ̀nà rail corridor nígbà Governor Ajimobi ní wọ́n gazette yẹn náà it took 500 meters to the left and to the right Governor Ajimobi bọ̀ kì í ṣọ̀rọ̀ àárọ̀ ẹ̀ ọ̀rọ̀ ibi tẹ́ ẹ̀ lọ ní pé ọ̀rọ̀ circular road so Governor Seyi Makinde ní mo sọ pé ológun ẹrú ni mò ń gbé ẹrántí ẹlọ́run ológun ẹrú yẹn níbi kan nídìí Ìgbàrò Governor wa ní ẹja pàdé ńbẹ ẹ̀yin tẹ́ jẹ́ olùfẹ́ oníyàn gidi tí èsì àwọn alákàrà ẹja pàdé ńbẹ àwọn olùfẹ́ oníyàn gidi wá wà ńbẹ kódà pàtàkì débẹ̀ láàárọ̀ ọjọ́ yẹn ẹ má bá wa sọ̀rọ̀ Seyi la fẹ́ rí Governor la fẹ́ okay that's fine àdè bá wọn sọ̀rọ̀ Governor Seyi Makinde dé nínú ọgbọ́n àti ìfẹ́ sáwọn èèyàn ní sí wọn Governor ní sáàrin àwọn èèyàn pé irọ́ mi ṣe gómìnà constituted authority máa fẹ́ kájọ engage kí ló ṣẹlẹ̀ kí lẹ gbọ́
kí ló ṣẹlẹ̀ gangan. bó pẹ́ kí gómìnà tó ẹ máa yọjú gbọ́ sí ẹ máa gbọ́ wọ́n dẹ̀ náà torí pé gómìnà Ṣèyí Mákindé ti yan àwọn èèyàn commissioners and all of those people ẹ̀kọ́ engage. iṣẹ́ ìgbọ̀nsẹ̀ rán mẹ́ni. no ọ̀rọ̀ yẹn sensitive jù báyẹn lọ. ibi tí mo lọ rí. matter of life and death. ẹ máa gbọ́ gómìnà jókòó pẹ̀lú wọn. wọ́n láwọn èèyàn ti kú. ẹ máa gbọ́ gómìnà jókòó pẹ̀lú wọn. wọ́n wá ní ìdá ẹ̀yin ara gómìnà Obi dìgbàrẹ́ ó ní ẹ̀kú iléeṣẹ́ pọ̀ bí ẹni ńláńlá tábàdẹ́pẹ́ àwọ̀ bíbà ìyẹn ò dáa ń dá àṣírí ẹ jẹ́ ká dúró sí 150 meters ẹ jẹ́ ká dúró sí 150 meters àwọn èèyàn pariwo pé gómìnà Makinde ṣe wọ́n ní ibi tí ó bá ti sílé 500 meters ṣe agree àjọ agree ẹ ṣú ọ̀gbẹ́ wọn agree tí ló bá ti pọ̀ jù 150 meters gbogbo àwọn ta ló ń bẹ̀ pé ẹ má dúró Ṣèyí Mákindé bọ̀ nígbà tó Ṣèyí Mákindé ń lọ fúnra wọn ní Ṣèyí yóò dáa fún ọ wọn tá à ń fi lélẹ̀ gómìnà gidi àwọn tó protest yẹn sọ pé yóò dáa fún ọ. láti ìgbà yẹn ṣe gbogbo àwọn èèyàn fífẹ́ ìrònú wọn mọ̀ wáì tí wọ́n mọ̀ pé gómìnà Ṣèyí Mákindé ò ní mọ̀ọ́mọ̀ fi àwọn sínú fìtínà tí àbí wàhálà wọ́n mọ̀ pé Ṣèyí Mákindé fẹ́ràn àwọn wọ́n dẹ̀ tún fẹ́ràn ìdàgbàsókè ìpínlẹ̀ Ọ̀yọ́ mi mọ̀ bóyá ti rí fọ́nrán 3D circular road yẹn mo lè fọ́ọ̀dì ẹ̀sìn yìí o very ó mà dùn wò ó tẹ́ bá rí inú yá dùn pé ohun tó ń pè ní development lélẹ̀ ohun tó ń pè ní lọ síwájú lélẹ̀ kò sí ẹni tó bá jẹ́ ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́ kí ṣùgbọ́n Ìbàdàn nìkan o ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́ tó bá rí 3D tó bá rí tán ṣe circular road yẹn tí ní ò ní dùn ohun tí mo dẹ̀ ń sọ yìí tẹ́ bá ráyè mo lè tábà kúrò bí mo lè wáyé lọ síbẹ̀. mo fẹ́ bẹ̀rẹ̀ nǹkan lọ́wọ́ yín bro Mike ibi àwọn bigger democracy àwọn more developed democracies tí àwa ti lọ yá ètò ìjọba tí à ń ṣe but tí aráàlú bá ní àwọn ò fẹ́ nǹkan even kí nǹkan yẹn right an example of Brexit tí ìjọba ní kíní ìlú dá o táràlú ní aláwa ò fẹ́ ṣé dandan ni ṣé kò pè fún kí Áfíríkà náà borrow irú idea àwọn bigger democracies ní Europe America Canada tí ó jẹ́ pé adarí àdẹ̀ sọ pé ìgbà tẹ́ ti ní ẹ̀fẹ́ tẹ́ ti ń protest tẹ́mi ń lọ sí tí èèyàn ń kú tó di pé ẹ̀ ń dáná níwájú secretariat pé kí bóyá ká sì mẹ̀dọ̀ lórí ẹ̀ kí ló dé tí àwọn African leaders kí wọ́n máa ìdúró bí mo ṣe máa ṣe nǹkan mi nìyẹn ṣé ìjọba APC ẹ rí pé ó jọ bí gómìnà Ṣèyí Mákindé ṣe sáwọn aláṣẹ irọ́ ṣé mọ̀ kan Dr. Bayo Dr. Bayo ṣé má parọ́ fún yín yes sir omi ò tí rẹ̀ kankan ní ìpínlẹ̀ Ọ̀yọ́ yìí tó lóun fẹ́ circular road aláwọn tọrọ kan yẹn ni mo sọ including the protesters ohun táwọn sọ ni pé ọ̀dọ̀ ẹ̀mú ti pọ̀ jù ibi tí lọ́wọ́ ti pọ̀ jù. wọn lọ́ọ̀ fẹ́ secular road yìí sọ pé wọ́n lọ́ọ̀ fẹ́ secular road. kò sí anybody ẹ máa gbọ́ kò sí anybody tani gbọ́ secular road nípínlẹ̀ Ọ̀yọ́ yìí àwọn náà fẹ́ development ohun tó ń sọ ni pé tẹ́ mú ìpọ̀ 500 meters ìpọ̀ ok nígbà tí àlàyé wà pé ó rà kò sí wàrà kò sí bá ṣe ṣe ọ̀nà tí a ní mọ́tò 150 meter standard wà tá a gbọ́dọ̀ ṣe àwọn aráàlú wa ní kò sí wàhálà ẹ jẹ́ àṣẹ báyìí ẹ̀ mú tẹ́ fẹ́ ká. So mo look at it pẹ̀lú ọgbọ́n àtinúdá pẹ̀lú ìmọ̀ Ọlọ́run pẹ̀lú ìfẹ́ àwọn èèyàn ìbáṣepọ̀ tó dánmọ́rán ti wà láàárín àwọn secular road property owners àti ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́. Okay, fine. So ibi tí mo lọ rí tó bá yẹ pé nǹkan táwọn APC ń lò tó ń rò why mention APC ẹ mọ̀ pé àwọn nìkan ṣé APC ní irọ́ ṣẹ́rí ẹmọ tó máa ṣe ni pé. Okay, you have this problem with APC. I don't have a problem with them. As they are not as far as I'm concerned they are insignificant. Oh no. No, that's the truth. Okay. Ní ìpínlẹ̀ Ọ̀yọ́ yìí níbo méjì àti náà wọ́n ní over 1 million votes. Okay. Àwọn níbi 550,000. Okay. Níbo méjì. Okay. Àti náà wọ́n dáadáa. So they are not ibi tí mo lọ ni pé tó bá yẹ pé ohun tó ń rò nìyẹn láti fi premise campaign wọn on kọ́ńdọ̀ torí Ọlọ́run ìyẹn ti cast kọ́ńtì strategy wọn. Fine. Bro Mike olúwa ṣeun Michael Ogunsina PRO PDP Ọ̀yọ́ ẹ jẹ́ kí a dé discussion yìí ní adé pẹ̀lú àwakọ̀ lọ́lọ́run kó sọ gbogbo àjù 2027 náà àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ní build up to 2027 tá a ti mẹ́nubà àwọn dé ẹjá tó máa ba àwọn kan ẹjá wọnú media chat recently media chat pẹ̀lú Governor Seyi Makinde. Some people will say that media chat
is needless, as in kò pé kí ni was it a media chat láti sọ ibi development dé fún àwọn èèyàn pẹ̀lú Ọ̀yọ́ ṣé media chat láti give accountability láti give iṣẹ́ ìrìnjú ẹni media chat láti àbí media chat láti jagun òṣèlú pẹ̀lú alábàájagun òṣèlú e.g. IA Nyesom Wike Minister of FCT tó ọ̀gá wa. wọ́n ní nǹkan tó jẹ jáde nípa media chat ẹ̀ bí ògùlù tó pé nígbà téèyàn tọwọ́ bọlé agbọ́n tó backfire. ìṣẹ̀lẹ̀ tó ń pè ní media chat ni àǹfààní láti yànnàná àǹfààní láti bá àwọn oníròyìn sọ̀rọ̀ pé lórí ọ̀rọ̀ yìí nǹkan báyìí ló ń ṣẹlẹ̀. ẹ má dábàá ní káwé lédè èkó wọ́n ti máa pè ní ìpàdé alálàyé ìpàdé pé ẹ wá ẹ jẹ́ ṣàlàyé ọ̀rọ̀ yìí o báyìí ló ṣe rí tabadẹ follow media chat yẹn tó lè mi wá ń bẹ nǹkan mẹ́ta ló ṣẹlẹ̀ ń bẹ Governor Seyi Makinde ṣàlàyé ọ̀rọ̀ PDP ibi tá a bá dé ó ṣàlàyé ìlọsíwájú àdàgbàsókè ìpínlẹ̀ Ọ̀yọ́ lábẹ́ ìṣèjọba wọn ìkẹta tó ṣe pàtàkì jù Governor Seyi Makinde so wọ́n lẹ́yìn nínú pé àwọn nǹkan kan ṣe pẹ̀lú ọ̀rọ̀ APC ọ̀rọ̀ pé ṣé kí lẹ mí báyìí pé wọ́n ní nǹkan kan ṣe pẹ̀lú ọ̀rọ̀ APC. ṣe mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ní sọ̀rọ̀ pé ní 2023 àwọn bá tó pé G5 àwọn G5 fẹ́ ṣàtìlẹ́yìn fún Tinubu láti di ààrẹ election unity bóyá Governor Seyi Makinde náà bóyá ó ṣì wà pẹ̀lú wọn alákọ̀ọ́kọ́ àlàyé yẹn gbọ́dọ̀ wà pé irọ́ àjọsímẹ̀ yẹn mọ́ o ẹlẹ́ẹ̀kejì wọ́n ti wà ń bẹ̀ tẹ́lẹ̀ of course wọ́n ti wà ń bẹ̀ ẹlẹ́ẹ̀kejì wọ́n lọ ṣiṣẹ́ fún APC ní 2023 yẹn Governor Seyi Makinde ṣiṣẹ́ fún Tinubu ní 2023 against their presidential candidate Atiku Abubakar. wọ́n ṣiṣẹ́ okay it's not longer a pé kò new it's no longer a news okay pé Governor Seyi Makinde supported Tinubu's ambition. okay ṣó bó tilẹ̀ ṣe yẹ kó rí nìyẹn irú anti-party wo lójú rẹ lọ irọ́ okay nínú ọdún 2022 okay ọdún 2022 tí mo dẹ̀ ń sọ yìí ẹ jẹ́ ń sọ kí àwọn ará ilé gbọ́ wà dáadáa àwọn southern governors àwọn gómìnà tó wà ní ilẹ̀ gúúsù Nàìjíríà wọ́n ṣe ìpàdé ní Àsàbà lọ́dọ̀ Ifeanyi Okowa fún gómìnà Delta wọ́n lọ ṣèpàdé sọ̀rọ̀ gbà pàdé yẹn pé gbogbo southern governors yìí 17 of them Akérédolú ló ka communique yẹn níjọ́ yẹn bẹ́ẹ̀ni pé àwa ti fún ọ̀ṣọ́ kan pé gbogbo apátápátá gentleman agreement ìpàdé tí wọ́n lọ ṣe ìpàdé alátìlẹ̀kùn mọ́rí ṣe ni wọ́n pa àwọn oníròyìn sí ní mọ́tà ìpàdé yẹn tán bọ́ta wọ́n bá oníròyìn sọ̀rọ̀ pé a ti sọ fún ọ̀ṣọ́ kan pé ààrẹ Nàìjíríà tó ń bọ̀ kó wá láti gúúsù ṣé wọ́n wá sọ pé Tinubu ẹni sùúrù wọ́n jọ agree pé kó wá láti gúúsù nínú àwọn southern governors yẹn ẹni APGA láàrin wọn ẹni PDP ẹni APC láàrin wọ́n jọ agree pé next should come from gúúsù àbí now lọ́dọ̀ Ifeanyi Okowa ní host nígbà tá a máa lọ sí ẹgbẹ́ tiwa nígbà tá a máa mú candidate amúdọ́tàn candidate kódà DJ campaign tẹ̀ mú Tambuwal from the north national chairman party from the north àwọn onímọ̀ nípa òṣèlú kan define politics as authoritative allocation of scarce resources àbí politics is a game of interest kí láwọn afáwọn yẹn tí wọ́n nẹ́gbẹ̀ẹ́ ìdìbò fún PDP o a ti lo ìjọba ọdún mẹ́jọ tó jẹ́ Fúlàní a tún lè dìbò Fúlàní mí again láti continue níbi tí yẹn ti stop why tá ní change a lè gbìyànjú ẹ má gbàgbé pé that particular convention tá a ti yan Àtíkù yẹn Wike Ọ̀yọ́ State support lọ Oyo State Governor Seyi Makinde ó ṣàtìlẹ́yìn fún Wike lọ sí convention yẹn unfortunately we are where we are a dẹ̀ wò pé go to that election ní Ogunlesi hall Governor Seyi Makinde sọ pé ó dá sọ pé àṣàtìkù o àmọ́ káwọn náà lè rí nǹkan fi kàmí fáwọn yẹn wá nílé yìí níbí báyìí national chairman party fipò yẹn lẹ̀ kí southman kó wà bẹ́ẹ̀ yẹn arápájà káwọn di chairman so that gbogbo tá a bá ń ṣe á mọ̀ pé south náà ní interest níbẹ̀ níbi tẹ́ ti jókòó tẹ́ ti máa ṣe ìyìnà náà báwo la fẹ́ ṣe election yìí ẹ mú north national chairman yóò ṣááyù ẹ mú north presidential candidate Atiku Abubakar DG campaign Tambuwal ẹ mú north again so kí wọ́n ní stick south and ìlú yìí kì í ṣe ìlú north nìkan náà so that particular ọ̀rọ̀ ní àní àjọsọ ọ̀rọ̀ ṣé ẹ̀dẹ̀ mọ̀ pé lọ́pọ̀lọpọ̀ gbà if Atiku was humble in character
the governors will be magnanimous in acceptance. Kò sí ìrẹ̀lẹ̀ látọ̀dọ̀ candidate ẹgbẹ́ wa nígbà yẹn. Àwọn ènìyàn gbà tó wá ti nígbò òfẹ́ bá wa ṣe máa dá nǹkan yẹn ṣe náà. Ohun tó fọ̀rọ̀ Tinubu nìyẹn. Ṣé ẹ̀dẹ̀ wá rí tábàjọ́ kóńbé tá a wáyé tábàjọ́ dé gáràjì tá a ti ń wọkọ̀ tábà ní àjọ lọ sí Èkó àjọ wọnú ọkọ̀ máa lọ sí Èkó gbogbo wa pẹ̀lú àti èrò àtàwọkọ̀ àjọ fún òṣìṣẹ́ kan gbé Èkó là ń lọ awádé interchange awakọ̀ wa mórí lọ́nà Ṣàgámù ọwọ́ náà Abẹ́òkúta mi ò nítorí pé mo láìkí awakọ̀ yẹn kí n continue o torí pé destination wa ti yàtọ̀ ibi tá à ń forí sọ ti yàtọ̀. But some people will say we ask questions. So ibi tí mo lọ ni pé Seyi Makinde simply obeyed the gentleman agreement. Southern region, Southern president. Oh, fine. Now, àwọn òwòye òṣèlú máa sọ pé pẹ̀lú media chat sí Governor Seyi Makinde ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta pé àwọn allegations lóríṣiríṣi against Wike pé nígbà táwọn lọ sí meeting pẹ̀lú àwọn private talks, private meetings, meetings. Wọ́n ní number one, Governor Seyi Makinde kò yẹ kí wọ́n wá reveal ẹ̀ ní ìta gbangba bẹ́yẹn àwọn kan rí bíi political immaturity. Àwọn kan yes àwọn kan tún wá rí bíi political hanky-panky pé kí ni ọṣẹ́ wo ni Wike ṣe fún PDP tí PDP fi ń kú lọ ní Nàìjíríà ọṣẹ́ wo ni Wike ṣe fún PDP tí Seyi ò ṣe fún PDP Ọ̀yọ́ PDP Ọ̀yọ́ tó sacrifice àwọn kan sọ pé after all Seyi Makinde go to the extent of sacrificing àwọn candidate ti PDP fún ipò aṣòfin ní 2023. pé so ṣàgó ń búgò. ẹ jẹ́ ká ti bẹ̀rẹ̀ nígbà tá a máa fi dìbò 2023 Oyo State PDP àwọn win 5 House of Reps. Kò sí zone kankan Nàìjíríà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ láti ní rep member. àwọn tẹ lùsì yẹn kọ́. a ní Ìbàdàn a ní Ìbàràpá a ní lókè Ògùn a ní l'Ógbómọ̀ṣọ́. àwọn tẹ lùsì lábẹ́ ẹ máa gbọ́ ó wà very unfortunate pé a ní àwọn tó yẹ pé àpàdánù ìbò. ok àwọn yẹn wà unfortunate. mo sọ pé ó wà very unfortunate. ó wà very unfortunate pé PDP lose àwọn positions wọ̀nyẹn because a ṣe wàhálà ṣàkitiyan but then a lọ dìbò ẹ̀dẹ̀mọ́ táwọn èèyàn wá sọ́mọ́ tá à ń dìbò wọ́n sọ fún wa pé a lè dìbò Fúlàní o èmi ló gbó campaign mo lọ a lè dìbò Fúlàní o a dìbò Tinubu a dìbò Yorùbá o ìbò ọmọnìyàn ṣé ìdìbò bẹ̀rẹ̀ káfílẹ̀ sí ọmọ ẹ̀rọ tó fáńgbà ènìyàn wọ́n dìbò unfortunately nípò ọ̀pọ̀lọpọ̀ àwọn yẹn wọ́n ti mọ ìbò dì wọ́n kàn ní mẹ́tẹ̀ẹ̀ta lọ wọ́n ti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ní Ìbàràpá anírep Ògbómọ̀ṣọ́ anírep Ọ̀yọ́ anírep tó kì í ṣe pé ní ìsìn nínú 5 tàbí mímí gbà ẹ̀ ní ìsìn ti di 6 so lórí ọ̀rọ̀ pé kí ni Seyi Makinde tẹ́ bá mọ̀ tẹ́ ẹ mọ̀ is not a flippant governor kì í ṣe ẹnìkan tó kọ́ máa sọ̀rọ̀ ṣá so Wike talks because he has to say something. Seyi Makinde only talks when he has something to say. You will not come and say no. Fún àpẹẹrẹ ẹ̀sìn, wọ́n ní pé Wike wọ́n ṣe media chat. Ẹ lè máa wò, ẹ lè gbé kí ló fẹ́ sọ tí ò ti sọ̀rí. Kí ló fẹ́ kò ṣe máa ṣe? Ọ̀gùn sọ̀sẹ̀ ló máa ń sọ, ó ti di big common thing. You are not excited, you are not eager to watch Wike, ó ti di normal àwọn Wike. So, but Seyi Makinde said wọ́n ṣe dé media chat. The entire country tuned. Mo ṣọ́ padà náà máa wò níjọ́ yẹn the entire pé kí ló fẹ́ sọ ọgbẹ́ni tí kì í sọ̀rọ̀ yìí and Seyi Makinde's strategy is in silence. You don't talk. So silence is golden. So when you see a man that is known to be calm, that has a calm disposition to matters, when you see them come out to talk, it means one thing. They have something important to say. So alakoko, Seyi Makinde did meaningful, sensible, wise clarifications. And ó tó bẹ́ẹ̀ ni pé àwọn ìwà tí Wike ń wù ṣé kìí ṣe ìwà pé you want to hold PDP down for Tinubu. Lánàá tó ń bá akọ̀ròyìn sọ̀rọ̀ ó ní òun ní ìtàn Wike òun máa ṣàtìlẹ́yìn fún Tinubu 2027. Just like bí Seyi ṣe ṣàtìlẹ́yìn fún Tinubu in 2023. Now that we have said that we have regretted that particular action. Okay, it's regret in any party. We are saying that no. Ẹgbẹ́ wa time tá wà yìí ẹgbẹ́ tí wọ́n náà gbọ́dọ̀ wá bá ṣe lè reconcile and move forward. This is all about you politicians. Kì í ṣe game lẹ́ ń gbà kì í ṣe nípa bí ó ṣe fẹ́ da fẹ́yàn pínlẹ̀ Ọ̀yọ́ ó ṣe fẹ́ da fẹ́yàn pínlẹ̀ Ọ̀yọ́ game ni no game kọ́ for Seyi Makinde for you politicians. ẹmu tí ì ṣe game no game ni pé torí pé àwọn tá a dìbò fún
It's about Wike, it's about Seyi Makinde. Àwọn tá a support 2023, àwọn Tinubu and co. Wọ́n ti kó Nàìjíríà sínú ebi, ìlà èlò ìpayín kékeré ẹkún òṣì àti àdánù. Nigerians kì í ṣe pé ayé wa ti dá ju bó ṣe wà lọ́tọ̀ 2023. So àwa ti pinnu lọ́kàn tiwa. Governor Seyi Makinde ti pinnu lọ́kàn tiwọn. Àwa PDP ti pinnu lọ́kàn tiwa pé rárá. A gbọ́dọ̀ máa tẹ̀lé àwọn people ìlọ́mọ wọn dà lóru. Wọ́n bá yé jẹ́ àwọn APC and co. Àwọn Tinubu. Táwa ni candidate presidential candidate in 2027. A ti ṣe primary ẹgbẹ́ náà. A ti ṣe primary wa. No, tálẹ̀ máa support. Àti ìdìbò abẹ́nú. Àwọn èèyàn jáde. Àwọn èèyàn jáde. Of course, àwọn èèyàn jáde. Ẹni tó wá lè jáde PDP tó wá ní primary wa. Wọ́n máa ṣàtìlẹ́yìn fún. A lè máa bẹ APC bí àwọn ní fún Nàìjíríà. Wọ́n ti kó wa sínú ebi, wọ́n ti kó wa sínú wàhálà. Ẹ̀wọ̀n insecurity kò wọ́ọ̀sì báyìí rí. Tí wọ́n fẹ́ lọ Èkó, ìmọ̀ gbàdúrà, ìmọ̀ Kásámù ni. Tí wọ́n fẹ́ lọ Ìjẹ̀bú, ìmọ̀ Kásámù ni. It wasn't this works. O lè lọ sóko yín mọ́ báyìí. Tó náà Fúlàní ó di ọgbẹ́. Ẹrú ń bá àwọn èèyàn everywhere. So a lè nílùú system báyìí tó bá this defective kárí go continue. Ǹjẹ́ ẹ mọ̀ pé ní mo ṣe máa ń sọ̀rọ̀ báyìí Nàìjíríà ò ti bẹ̀rẹ̀ sí implement 2025 budget. A lè ti yá owó fún 2026 budget. Let me say it again. A ti bẹ̀rẹ̀ sí lo òní ní 2030. Oní ọgbọ̀n ọjọ́ oṣù kejìlá 2025. A ti máa ṣe 2025 budget. Meanwhile, àwọn Tinubu ti lọ yá owó lẹ̀ fún 2026 budget. Àwọn tá ti mọ̀ mi tá àbá 2025 budget dá, tá àbájá, tá ti náà 2026 sílẹ̀. Wọ́n ti yá àtọ́jọ́wájú tí wọn àtàwọn ọmọ wọn ti yá mówó. Ṣé ìlú tá continue nìyẹn? Ẹ̀sùn ọkọ̀ ẹ̀kọ́ tó ti dá nílùú for the past 2 years. Ẹ̀sùn ọkọ̀ tó to improve. Ṣé iná ni kàtẹ́ mọ́ sọ̀rọ̀ àná 29 National Grid tó collapse lánàá under Adelabu. National Grid ó tún collapse lánàá. So ẹ̀sùn ọkọ̀ ẹ̀kọ́ tó ti dá nílùú 2020 láti 2 years yẹn. Táàbà ní pé adúfẹ́ continue láti máa support wọn ní 2027. Okay, now. Táàbà ṣe àwọn aráàlú olẹ́kọ̀ọ́ mọ́ wa ni. Pé ìkà ní yíká. Ṣé káwọn aráàlú má bàa lẹ̀kọ̀ mọ́ yín báyìí ẹ̀yin PDP? Tí Seyi Makinde bá di president ní 2027 ó máa clear gbogbo ìṣòro Nàìjíríà. Tí kò tó Seyi Makinde bá di president, mo lè sọ fún yín pé bí wọ́n ṣe mú àlàáfíà àti ìdàgbàsókè bá pínlẹ̀ Ọ̀yọ́ yóò bá Nàìjíríà. Oh, so presidential ambition yẹn is not a rumour. Ó real. Ẹ ti sàlẹ̀ fún yín lónìí. Ó real. Seyi Makinde fẹ́ ṣe president Nigeria. Ẹ sọ fún yín lónìí. Governor Seyi Makinde tó jọ̀gá tèmi. Okay. Has not said it to anybody. But you just confirmed it. No, mo sọ fún yín pé no, but this is it. Àwọn ọmọ Nàìjíríà tí wọ́n rí ṣe takuntakun tí Governor Seyi Makinde ṣe nípínlẹ̀ Ọ̀yọ́ tó ní bó ṣe transform education, health, infrastructure, every area, internet revenue. Náà wò pé Seyi Makinde tá a bá lè ya kó wá ṣe governor ní Ogun State, tá a bá lè ya kó wá ṣe governor ní Ebonyi. Ẹ jẹ́ ká ti lọ sí president kó wá fi ọgbọ́n yìí kó wá fi túkọ̀ Nàìjíríà débi ògo. Àwọn Nigerians ló ń clamor fún Seyi Makinde presidency. It is not even Seyi Makinde himself. Because yes, at least many times, it's more Governor Seyi Makinde tó ní pé you cannot set agenda for me. Rárá. Tó bá bí ọ̀rọ̀ president is organic, no, let's build the party first. Ẹgbẹ́ lọ importance fún wa, jẹ́ ká build the party wa first. You know, and let me tell you, àwọn tó wà l'Abuja, èmi Michael Ogunsina, I'm supporting Seyi Makinde for president. Torí àwọn tó wà l'Abuja àti rí wọn kí ló wà bẹ́ẹ̀. Àwọn tó certificate wọn, àwọn tí wọ́n ní classmates. Àbí Seyi Makinde ní classmates secondary school àmọ́ wọ́n ní unilag náà lọ classmates wọn àmọ́ wọn àmọ́ àwọn tó jẹ́ ọ̀rẹ́ àti kékeré wọn. Àbí his education is not in doubt, his Nigerianness is not in doubt, his love for this nation is not in doubt, his Pan-Africanness is not in doubt. So àwọn tó wà ń bẹ̀, what is kò sí qualification kan tó ní for president tí Seyi Makinde ò ní. Successful businessman, one of the most illustrious Yoruba sons, very eminently qualified, well educated, very intelligent, brilliant, and you cannot doubt that God gave him wisdom to manage complex issues. But why did he gómìnà ìpínlẹ̀ Ọ̀dọ̀ ṣoríire ó lè lead Nigeria ṣoríire? That's what I'm saying. So why did he tell Fayose pé àwọn l'ambition pé àwọn boys yẹn fẹ́ jẹun? Fayose is a rabble-rouser. Mi gbọ́. Fayose is a rabble-rouser. Àná yẹn pọ̀ jù. No. Yẹn pọ̀ jù fún yín. Elder statesman. He's an elder statesman. What is statesman? At 65. What is statesman in Fayose? Accord him a kind of respect. What is statesman in Fayose? What is statesman in Fayose? He was formerly àwọn tó máa Oyo State Governor. Àwọn tó máa pè ní Peter the Rock. This was a pebble. It's not a rock. You don't want to call it a rock. Pebble? Yes, it's not a rock. You know why it's not a pebble? Fayose is a pebble. Àìbámá sọ bẹ́ẹ̀. Ẹni tó fa ọmọ tiẹ̀ kalẹ̀ tó lose election ọmọ bíbí inú ẹ̀ Jojú Fayose
was on the ballot last election. He lost woefully. Tó máa ń lù láti sọ kúsọ káàkiri Lérè Láyínká was on the ballot, sold his own election, sold out his own election. Lérè, sold out his own election. But Fayose, ó fa deputy ẹlẹ́ẹ̀lẹ́ka ó lose. Ó fa Bísí Fáyẹmí BCK, Bísí Kọ́láwọlé, state chairman PDP. Ó fa kalẹ̀ ó lose election. So is that man you want to refer to as a rock? You want to invite somewhere to but ṣe GSM ò sọ fún pé no me ní presidential ambition. No, because were you Fayose to be a pathetic liar now? Oh, you know he lies very much. I hope you know. You're too strong. No, I don't know. Okay, let me tell you, sir. I don't know anything. In 2017, ẹwà ń Louis. Okay. Tí Fayose kó àwọn akọ̀ròyìn lọ sí àwọn hospital kan ní Lẹ́kọ̀ọ́ tó níbi ní Buhari kú sí, ara Buhari ò yá, ẹ rántí pẹ̀lú fídíò àti fọ́nà káàkiri. So the meanwhile Buhari was in London, was in Lagos. Okay. Ẹ rántí Fayose ní pọ́tírì. Bóṣe Ọbásanjọ́. Fayose ìgbẹ́ ọ̀run bí. Allegedly. So allegedly is a fact that we all know. Okay. That Fayose is a pathetic, is a chronic liar. So how can Fayose test someone's character you believe? Fayose and character, how does? Mo lọ rí ọ̀gá yín láìpẹ́ ńlẹ̀. He was never referred to the governor. During unity election. No, he was never referred to the governor. In fact, let me tell you, the basic relationship ni pé ní 20. Autumn Fayose ẹ máa gbọ́ ní 2018 GSM ẹ máa gbọ́ ní 2018 Fayose was the only PDP governor in Southwest. Okay. Even though election they were very controversial, but I don't want to talk about it now. Was a governor, so it was a governor in PDP it was the only PDP governor. As at the time Seyi Makinde was running for his own election, it was normal that they invited him to the campaign as the only PDP governor, and he came. You know, so you cannot say that. Before 2021, he did a particular video saying one very popular television station, don't Seyi Makinde is the baby governor. Remember, one time plan 2021 Southwest Zonal Congress. Seyi Makinde is the baby governor. Pé ẹ̀yin máa fi yàn, wọ́n tán pé leadership. Àdèdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, àpàdé ní Workdiff l'Óṣogbo, PDP Zonal Congress, where Arápájà emerged. And the press lánàá wọ́n gbà yẹn. You know, so we know him. He's a pebble. He's not the rock. We know him to be a chronic pathological liar. And are you speaking for PDP now? As a spokesperson of PDP, I'm speaking as. Or are you speaking for Michael? I'm speaking as for Governor Seyi Makinde. I'm speaking as somebody who loves the Yoruba nation, who understands that the people that are pushed forward as our leaders, there must be people who are intellectually sound, people that their character is not in doubt. See the way he treated Baba Obasanjo, somebody who's old enough to be your father. So you've seen the way he treated elders. I want to run Fayose lọ́wọ́ Buruji Kashamu. See, look at the way he treated them. Look at the way he treated them. So, and we say that Southwest is intellectual base of this nation. So if you are saying that people are rising from this place, and then they are people of so ní Yorùbá land, a máa sọ pé iye ọmọlúàbí ní ká sọ̀rọ̀ kábàbẹ́ ní iye ọmọlúàbí, àbí ọmọlúàbí ní Yorùbá land wọ́n kọ́ wá ní nǹkan tó ń pè ní integrity, àbí ètò àṣọ fún wọn pé mi bá ń ṣe mọ́ ọba wọn ṣe mọ́ bẹ́ẹ̀ ni. This charlatan that they call Fayose. Sorry. This Peter the Pebble. Okay. Why is the Pebble? Peter the Rock. Sorry. No. Peter the Rock. No. To you? No. Peter Fayose. Okay. Wore a PDP cap. Okay. Wore a PDP cap to Adebisi rally. And that means one thing. You are very inconsistent in character and thoughts. When I agree, it's a deficiency psychologically. Now, finally, ẹ jẹ́ conclude this interview. Ẹ jẹ́ conclude session yìí by. So Eric is wicked. Is very insignificant. Bro Mike, ẹ jẹ́ ká conclude interview yìí by still addressing media chat of State Governor Seyi Makinde she recently still lórí ọ̀rọ̀ Governor Fayose's allegation against Governor Seyi Makinde, the 50 billion, 30 billion gang. 30 BG now. 30 BG. 30 BG now. This 50 billion, 30 billion naira side. All right, okay. Ṣé kìí ṣe pé Mother Nature put integrity Governor Seyi Makinde to test? Mo dey dúpẹ́ lọ́wọ́ pé a fail. Are you sure? Certainly. Okay. Certainly. Governor Seyi Makinde will fail. No, certainly. But did he inform Oyo people? So did he inform Oyo people about the so-called 30 billion naira? So this is it. How come after the media chat, or how come
lẹ́yìn allegation la tó mọ̀ pé Ọ̀yọ́ received Okay, so let me explain 30 billion Yeah, naira. I'll explain to you. Alákọ̀ọ́kọ́ ni pé, number one, according to what Fayose said, the money wasn't even paid to Seyi Makinde's personal account. Okay. It was paid to Oyo State government. Okay. Oyo State government is not only populated by PDP members. There are civil servants Okay. headed by AG. Abi? The AG is not a PDP member. It's a civil servant that rose through the ranks. Right? Yeah. So the account that they will supply is actually manned by the AG. Abi? So it's not the money that you want for Seyi Makinde. No, it's a money that was given to Oyo State government. It shows that Seyi Makinde is the leader of that particular government. Right? So out of the particular money, they said 4.5 billion for the beneficiaries. Yes, for the victims. And they've but let me tell you, as I speak to you, sir, ibi tí ọ̀rọ̀ ti ṣẹlẹ̀ Dejo Elese mi fẹ́ dárúkọ tẹ́ bá ti ń bọ̀ láti ọ̀nà Ọbáṣá tẹ́ bá ti drive down ẹ mọ ibẹ̀ yẹn. Okay. Dejo Elese, that particular road is currently being heavily reconstructed. In fact, it's being widened, and now NNC, you've heard them say they are doing integrity and standard tests. Many of the houses there were rebuilt. In fact, this time around with that particular money, kì í ṣe Oyo State nìkan ni wọ́n tún ṣe báyìí. Every major area in Bodija, the estate to face, there's one very popular hotel. Tẹ́ ẹ bá gba Ọbáṣá wọlé, tẹ́ ẹ bá gba ọ̀nà Awólọ́wọ̀ wọlé. Estate kan tó yẹ kó face ẹ̀ níbi tí bàbá wa Kálá tó ń gbé. Okay. Ẹ rí i pé ọwọ́ ti dé bá ẹbẹ̀ yẹn náà. You will see massive renovation and reconstruction. You are seeing it there. Unfortunately, owó ìgan sef. Àwọn èèyàn ní wọn àwọn òbọ̀ pa. Ẹ máa gbọ́ owó ìgan. Okay, so ẹ̀yin ará ìpínlẹ̀ Ọ̀yọ́. Ọ̀rọ̀ pé wọn sọ́ngbà explosion. So this is it. Ẹ jẹ́ bí question kan. An average Oyo State citizen. Tẹ́ bá bí wọ́n pé kí ni total budget Oyo State fún 2025? Okay. Àwọn tí ó bá politically inclined wọ́n lè máa mọ̀. Okay. Lọ́wọ́ bí wọ́n gbọ́kè èló ni Seyi Makinde budget fún education. Okay. Not many persons know it. Okay. Because those things are not sensational Okay. to us. When they are 30 billion, it's not sensational to us. I will go, okay, we trust the governor. We know that he knows what he's doing with it. And Seyi Makinde knows that he cannot fail the test of integrity. Tẹ́ bá dé Oyo State ẹ̀sìn, tẹ́ bá dé àdúgbò yẹn ẹ̀sìn, tẹ́ wá rí meaningful project. Tẹ́ rí pé àwọn ti ná owó yìí. Ṣé many of these houses, including dredging of the particular river, including strengthening the state-owned SEMA. In fact, let me tell you, but owó yìí kì í ṣe owó tí Oyo State government lè dáná, because even federal government wọ́n ní consultants tó máa send wa láti ensure that particular money is used for what it was meant for. So how then do you say that Seyi Makinde has taken that particular money? How is that possible? So, but because that money is not Seyi's money, right? It's not just that money. Is not the it's for your state government. It's for your state. So wait. The money, and they said like Tinubu gave the personal money. Tinubu did not give the personal money. No. Did he say personal money? Isn't that what Fayose insinuated? No. But he said did only Mr. President gave Seyi Makinde 50 billion for your state. For your state. So the question is, he didn't say federal government. If federal government has released a money for a particular state, understand that there is intergovernmental relationship. Get me that. I know that Governor Seyi Makinde ò rántí sọ, wọn rántí jábọ̀ ní that time last year explosion yẹn pé ẹ̀yin Ọ̀yọ́ state tí ó 30 billion ti wọlé nínú 50 billion. Are you aware? So mo ti fún yín 4.5 billion. Are you aware? People just accountability. No. Are you aware that Professor Temba Longe, tí wọ́n jẹ́ chairman that particular arrangement, former CMD UCH, yes, Abi? Yes. He has not come to say that we are aware of this particular money. Ask the AG, who's the PDP member. Ask the AG. She AG no money, but they are not the citizens of your state. No. So I don't. AG is the entirety of your state. Is AG not the citizen of your state? No. I did the entirety of your state. It is your responsibility to give accounts of financial money to the state. Ṣé owó tó wà lákàntó Ọ̀yọ́ state ni Seyi Makinde every month pé iye báyìí lànà ló kù lákàntó wa ni. Okay. No. Okay. The government will not come and tell you iye báyìí lànà báyìí. No. Okay. It is not. Okay. It's not done anywhere. Okay. Because these are reserved government documents. See, that particular instance shows how primitive Fayose thinks. Okay. Ẹ jẹ́ kí a ẹlẹ́yin rábà náà. Àmàlà ló kù. But this may sound funny though. Ẹ jẹ́ kí n béèrè ká tó lọ.
Bro Mike, ṣé ẹ sọ̀rọ̀ rí bóyá lórí rédíò àbí nínú podcast báyìí, tẹlifíṣàn báyìí, kí ẹ sọ̀rọ̀ tó kan Ọ̀yọ́ State PDP, Ọ̀yọ́ State PDP tó wà tó ní í ṣe pẹ̀lú Governor Seyi Makinde tó gbòdì lọ lára wọn, that just call you like, hello Mike, are you okay? Kí ló lọ sọ yẹn sọ mo kàn serious assumption. So situation yìí ò tí wà. So this is it, Sherry. What people don't understand is that nǹkan tá à ń ṣe yàtọ̀ sí pé mo nífẹ̀ẹ́ sí, so mo kọ́ mo tún mo theoretical part mo practical aspect. Okay. If you realize it's not every matter I talk about. Do you understand? And whatever I say here, if you have the sequence to the government same question, you have the same answer. Great. Because there's a coordination láàrin gbogbo wa. Thank you so much. Wow. Ẹ̀yin èèyàn wa, ẹ rí i pé ó fa kíkì. Ẹni fẹ́ sọ̀rọ̀ rán ó pàdé ẹni tó fẹ́ gbọ́rọ̀. Sọ̀rọ̀sọ̀rọ̀ ó pàdé gbọ́rọ̀gbọ́rọ̀. To God be the glory. Mo lérò pé ẹ ti láǹfààní àti gbọ́ gbogbo nǹkan tí atọ́kùn ètò Ẹ̀yin Báyọ̀ ọmọ bàbá tó jẹ́ Fálékè tí ó bá sọ lọ́nà tó gbà tọ́kùn ètò. Iṣẹ́ mi ni mo ń ṣe gẹ́gẹ́ bí akọ́ṣẹ́mọṣẹ́ oníròyìn. Èmi ti sọ tèmi, mo ti pọ́ àwọn nífun pọ̀. Wọ́n kẹ̀dẹ̀ wọ́n ti dáhùn bí agbára wọn ṣe gbé, bí wọ́n ṣe mọ̀ sí àti bí ìmọ̀ wọn bó ṣe gbà lọ. Tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, tí wàá ní káwa report tí yìí ní kẹ́yìn ó judge mata yìí. So thank you so much. Bro Mike, dúpẹ́. Thank you, Doctor. Kí ìjọ olúwa o. Olóṣèlú tó ọmọ ọlọ́run tó wọ́n ayé. Ọmọ pásítọ̀ tí wọ́n ayé. Òṣèlú náà lọ́ọ́ nífẹ̀ẹ́ sí. Òṣèlú Ọlọ́run nífẹ̀ẹ́ sí. Òṣèlú náà bẹ lọ́run. Wọ́n. Thank you so much, everybody.